olóhùn arógúnyọ lónìí gangan báyìí ni ó rògùn sùn. a ní ti bá mu wọ́n ṣàtọ̀nà mẹ́ẹ̀ẹ́dógún. ẹ mọ̀ tiẹ̀ dá lóhùn àwa làjèjì tí ń gba oko lọ́wọ́ olóko bàbá gboko èyí tán àwọn tún gbà míì mọ́. bẹ́ẹ̀ jẹ́ ìmọ̀ sá. kò ní dáa fún yín ojú apá bàtà akọ́jọ́wọ́jọ́wọ́ etí rẹ̀ èmi lẹ́yìn bíi burúkú yìí lẹ́ ń wẹ́nu sí ẹ kò burú èmi rẹ̀ ó ẹsẹ̀ tọwọ́ yín ẹsẹ̀ agbèrò èmi lẹ́yìn gbádà sí ó kò bá olùtìrẹ̀fẹ́ máa ń tilẹ̀kùn ojú rẹ̀ ni ó yá ẹ kọjú sí ẹ̀yin kẹ́ mọ́ bára yín jà dá fún yín ẹ ríran mi wò lé ní tó bá kọ̀ tí òkun nù yín wọ́n sì tó ta ẹni ó ràn yín ẹ bá ń jíṣẹ́ fún un pé kò mọ́ sẹ́jẹ́. kí ni kú mi lànà. ṣé wọ́n yán náà lù ní kí n má bàa wọ bẹ̀ ẹ̀yin ìlú ọ̀jájá tí lọ́ọ́ rẹ ságùn ẹ ti yán náà èèwọ̀ wọ́n kó yín rọrùn lónìí gbogbo ń tẹ́ fi sọ ohun àlùmọ́ọ́nì pátápátá ni wọ́n kó torí tẹ́ bá lẹ́gbẹ́ bí ẹyẹ olúgbọ́n tẹ́ ẹ mọ̀ bí àbátìlẹ̀ ẹyẹ gbá ni tẹ́ ẹ bá gbọ́njú tẹ́ ẹ mọyún ògbénú kára wọn wọ́n fògùn kó yín rọrùn lónìí fọ́nrán òwú kan gbàjà nàkúrè wọ́n kó yín. bọ́dẹ̀ jàgùdà níwọ jàgùdà bàbá olè. èmi ni gbogbo tẹ́ni lónìí ni wọ́n kó níwọ. bẹ́ẹ̀ ni wọ́n kó yín tẹrútẹrú wọ́n kó yín tẹrútẹrú gbogbo tẹ́ fi sẹ́wọ̀n àlùmọ́nì nílùú ọ̀jájá wọ́n kó lónìí èmi ló sọ bẹ́ẹ̀. ọmọ dáyà o bó o mẹ́rin ṣó o gbóhùn erin ni bó o bá mọ̀sà ṣó o jiyàn lọ́bẹ̀. o ń gbóhùn èmi mẹ́kùnláyè. mẹ́kùnláyè. mẹ́kùnláyè kan ọ̀jájá kan ni. ìwọ. bẹ́ẹ̀ ni ìwọ láyà o fẹ́ jàlú mi lólè. mẹ́kùnláyè wọ́n kó yín lónìí tó o bá níwọ̀ mẹ́kùnláyè ìnàjú ẹkùn lèmi tí mo dẹ́rù bọ́dẹ̀ ọ̀ká ń dáná èrè ń fàwọ́ gbóná ìpọ̀rí ara kó kankanlẹ̀ dúró di ọdẹ ní ìpọ̀rí ara tó bá fojú tó dẹ àwòwò wo ó fojú di mí lónìí àwòwò wo ọmọlẹ̀. bẹ́ẹ̀ni rẹ sọ̀rọ̀. èmi mọ̀ ní. ìgárá gbọ̀ngàn rẹ ti ń kábí òǹkàwùsà ó sì wá gbẹnu lójú ẹ̀yìn lónìí ó di dandan kó fàyà pẹrẹgẹdẹ bí ọwọ́ àjọ. alọ́lágadé fanimi èmi àjẹgbóró dàgbà ẹnìkan ìsájìkan ọlọ́pàá ní fọwọ́ àgà káfí mú alágẹmọ ìwòrì ọ̀rẹ́ gbégún òní ná babaláwo ọjọ́ tẹ́gùn bá ná babaláwo ọjọ́ náà lásán rẹ̀ ó gbiná asọ́tọ̀ ọwọ́ sọ́run ó gbiná lọ́rùn ẹ̀ lónìí. lẹ́mi. èmi mo sọ bẹ́ẹ̀ fún ọ. lẹ́mi amẹ́kùnláyè. ìwọ mẹ́kùnláyè. ó ṣàlàyé o ẹ̀mú kí ìmúrin tì lágbẹ̀dẹ. ó ṣeun wọ́wọ́ mi kí ni bẹ́ẹ̀ èmi èèpẹ̀ lásán. kò lè yí ọ èèpẹ̀ lélẹ̀
ilé ẹ̀pá ló ń wọ̀ lọ́wọ́ mi torí lónìí ló dẹran lẹ̀ bẹ́ẹ̀ mo wí fún ọ ìgárá ìgbà. Dìde Àdùnní jọ̀ọ́. Àdùnní. Èmi ló dé. Àdùnní. Kí ló mú ọ? Àdùnní. Nǹkan ṣe mí. Kí ló ń ṣọmọ mi? Tá ń pè mí lẹ́nu rẹ̀. Mi ìfi wọn kọ ṣe ó kọ̀ kú ni. Ọkọ̀ kú ni. Bẹ́ẹ̀ ni ìyá wa. Ọkọ̀ kú ni. Bẹ́ẹ̀ ni ìyá wa. Sájà fún ọ. Mẹ́kúnláyò. Obìnrin àwọn akúlóde ìrọ̀jẹ́ àjọ ní ìlú yẹn lójúkọ igbó bọ̀dọ̀ bá bá ilé sẹ̀lẹ̀ ní yàrá sí tí mẹ́kúnlá ìyàwó bá ní àwòrán. Ẹ káre mọ́dé yìí. Ẹ̀mí ẹyẹ ńlá ti dàgbọ́rú. Akọ ẹyẹ olókìkí òru. Ẹyẹ bàgẹ̀bàgẹ̀ tí mú mú ẹrù láàjì. Ìyẹ́lẹ̀ máa wò. Ẹ̀lẹ́yẹ rí. Ogun yá. Àkùdúkù rẹ̀ lọ́nà ọ̀run. Jalo. Ìdájì. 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 Láti gbé ṣoṣo ní dẹ́lẹ́kárí ṣoṣo. Láti tẹ̀jọ́ láàbá èrè mọ́lẹ̀. Ẹyin. Ibo lẹ wà? Ṣé gbogbo ẹnu rẹ sọ? Ṣé ìwọ náà sọ? Àbúrò yìí ti yọ ìfọ́ níwájú àwọn tani. Ẹyin. Táwọn fún ọ tó tọbẹ̀ so. Ẹ dẹ̀rẹ̀ lẹ̀. Iwájú èmi ẹlẹ́pọ̀ tàbí ológun ọlẹ́gbàlá jẹ́yàjẹ́yà bá wá kó ẹjọ́. Èmi fáwọn òbí mi ọ̀tọ́ agbọ̀dẹ́ lu wèrè. Iná ńlá ni mí. Tí ń jó koríko lẹ́kọ̀ọ́. Èmi àtàpàkò tí ń ṣe bá lè mọ̀ kásì. Gbogbo ara ń tápẹ̀ mi ní sagogo dẹ́. Ẹni mọ̀ mi ò kò mí. Gbé gbogbo ẹnu rẹ sọ̀rùn níwájú àwọn tani. Ta ló kúrò fún ọ tó ń tọbẹ̀ òṣòro? Wo bí wojú mi wò dáadáa. Èmi ló ráyè mọ. Ìjọ mọ̀ pé o mọ ìgbà. Tó bá wá mọ ìgbà, o mọ ìgbà ìgbàlákúgbàgbà níbi tí àwọn àgbàgbà mẹ́ta ti ń gbé jagun. Ó tó a. Iwájú táyọ̀ tí ń pọ̀fọ̀. Wọ́n jẹ́ oyè ọ̀pẹ́tẹ́ ìbálẹ̀ gbọ́n. Agbọ́n bẹ́ẹ̀ nù mí tòun toró. Ìrìn alápàǹdẹ̀dẹ̀ ló kọ́lé tiẹ̀ ságbére méjì ayé òun ọ̀run. Ajíwọ̀dù ọ̀sìn mi nìkan ò sì gbọ́dọ̀ wé tiẹ̀ láàjì. Lélégédé mi bá tan náà ikọ̀ ká. Gbogbo náà sì takùn gba ọjà lọ. Níwájú àwọn òwe mi káyọ̀ sọ̀rọ̀ kú lógun èmi òjò táyà rí ẹ̀kọ́ ká. Ilẹ̀ ọ̀gá yẹ alápòkà. Bẹ́ẹ̀ni. Ẹ̀bọ̀ Ẹ̀jẹ̀ kí bàbá rẹ̀. Aṣọ̀rọ̀ kọ́. Òní kú dáadáa. Eléyìí. Yàrá dá fún ọ. Ó dààmú mi. Ọ̀ ní jẹ tó dà. Ọmọ àlè. Ò ní jẹran tó dáa lọ́bẹ̀. Ìdájì. Káyín sọ̀rọ̀. Kúrúgbàdé èmi olórí ayé aláṣọ ọ̀rọ̀ àǹbàrà lọ́jọ́ ìdìbò mẹ́kùn àṣà ni mí wọn ọjọ́ kúrúgbà mi ọ̀jẹ̀ ya bàfẹ́ ìwọ nílé onídẹ̀rẹ́ ìbàrìbà alẹ́ àwòdì
Ìbàdàn lé àti òrò gbogbo ayé ló ní gúnugún ẹ̀yọ burúkú tí bá wọn forí rúgbà ẹbọ kiri. Ẹ̀yin pa àwọn ẹ̀ṣọ́ mi méjì. Wọ́n pa ẹ̀ẹ́dẹ́gbẹ̀ta. Wọ́n pa ọ̀kàndínlógún. Wọ́n pa èèyàn tí wọ́n pọ̀. Tó fi dórí ìwọ obìnrin àtẹ̀yìntọ̀ òní ni wọ́n pa ọ́. Ikú ni ọ̀pá yín. Ògùn ọ̀balẹ̀ yín lẹ́nu. Bẹ́ẹ̀ni o kè pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àjẹ́ ògbọ́dọ̀ mọ́ mi rọ́. Lè bá ọjà jù lọ. Kó sí ara rẹ̀ sílẹ̀ ni. Ó ṣe wọ́n ó tààtù. Ẹ̀yin tààtù. Ó já. Adé ò lórí adé. Ìgbín ò lọ́rùn èjìgbà àlẹ̀kẹ̀. Adébóyí ló ṣe èyí àdánwò lọ́rẹ̀ bá ọlọ́mọ sórí igi. Ọ̀rọ̀ mi dàpọ̀ mọ́. Àfòmọ́ ò légbò. Igi ní bàtán. Igi tó wà fi tàfòmọ́ ṣe ilẹ̀. Àfòmọ́ ní ọ̀pá. Ilẹ̀. Àfòmọ́ ní ọ̀pá. Ilẹ̀. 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 Lọ́dọ̀ tàbí fún ọ̀pá mo fẹ́ sí òkú dànù. Èmi ọ̀bẹ nìkan jà fọwọ́ gbogbo ní lójú èmi òkú jà tẹnu bọ́jú warawara. Wọ́n lé mi lórí ọ̀pá àkàsà. Wọ́n lé mi lórí ọ̀pá. Táwọn ti yí àbí kí wọ́n pè ọ́. Ọkùnrin ló ń ké sí. Ní ìwọ ọmọ láyà o. Mo láyà. Ó pa àwọn ẹ̀ṣọ́ mi. Bẹ́ẹ̀ni kékeré látà kéré tí fi sọ̀kọ̀ ojú. Mo fẹ́ pa ogun ẹ̀ṣọ́ rẹ tó kí n wá fàbọ̀ níwọ̀ lórí. Ó wá dá báwọn. Báàrí igi ṣẹ́gi bá ṣẹ́gi orí ara rẹ̀ ní òfin òwò. N ò tiẹ̀ wá lè gbé ba owó. O ti wá jẹun láyé báyìí o. Ó di dandan kó lọ rè sanwó lájú lé ọ̀run. Ìdá ahun nípa ahun ó yá gbẹ̀mí ara rẹ̀. Gbẹ̀mí ara rẹ̀. Bẹ́ẹ̀ mo wí fún ọ. Gbẹ̀mí ara rẹ̀. Down. Ẹ̀fọn ọmọ alágbogbo jẹ èdè ọmọ ìlú òṣèré. Gbẹ̀mí ara rẹ̀. Kí n para mi. Bẹ́ẹ̀ mo wí fún ọ. Abẹ́rẹ́ ẹ̀rọ àwọn ọmọ òpè lẹ́ṣọ̀. Kakọ arapa ó tó jakoro, ó di dandan kó délé. Ẹrù gàlè, ó yẹ ń dé. Ó ń yà gbèdé ìdẹ́já. Ìdájọ́ mi rèé pẹ̀lú ìfọwọ́sowọ́pọ̀ gbogbo ẹ̀yin olóyè mi. Mo dájọ́ wípé kó lọ bẹ́ orí Àkànní fógun nítorí ó jẹ̀bi gbogbo ẹ̀sùn tí a fi kàn. Ṣé mo wèrè? Kábíyèsí o. Ìyálóde. Kábíyèsí ọba àlàyé mi ń dá. Ṣé bí ìlú ṣe rí yìí ṣó dùn mọ́ ẹnu ni? Gbogbo rògbòdìyàn tó wà ní ìlú yìí ó tójú sú mi. Kí ni nǹkan tí wọ́n rí sọ sí? Ẹ ti yẹ làágùn inú ara rẹ̀ kò jẹ́ ká mọ̀. Ọba náà ń gbìyànjú ṣùgbọ́n mọ̀ pé Elédùmarè á bá wa ṣe. Kábíyèsí, kábíyèsí. Kí ló dé? Kábíyèsí mo wọ̀lú mo tún wọ̀lú kábíyèsí. Kí ló ṣẹlẹ̀? Kábíyèsí àwọn mẹ́ta là ń tó dùnbọ̀ méjì sì fòsọ́lẹ̀ ó sì kú kábíyèsí. Farabalẹ̀. Máa lọ àárín nǹkan sọ. Kábíyèsí kò má lọ àwa nǹkan ṣe sí. Àìtí kò falẹ̀ ifá tí. Kábíyèsí fẹ́ ṣe. Kí ni la fẹ́ ṣe báyìí? Kí ló wọ̀lú ìgangan? Ó máa dà. Ìyálóde. Kó bá dà wá. Ó máa dá. Kátó tó ju kátó lajú kátó di ẹlòmíà tún wọlé. Kábíyèsí lẹ́yìn ìlú bá. Ẹlòmíràn kò ní wọlé. Ajá ń sábà. Lóyún mẹ́ta méjì fọ̀sọ̀ lẹ́wọ̀n dẹ̀ kú. A máa wá òun ṣe sí àkò ní dúró náà wa. Kábíyèsí ń ṣàkò ní dúró.
a kò ní dúró àwa ò ṣe sí. Àkànní ọkọ mi Elédùmarè kò mà ní jẹ́ arógo kòrókòró nínú ìlú wa yìí o. Ìyá àgbà kí ni máa ń fa kùrukùru? Ọ̀rọ̀ ńlá ló béèrè yẹn o. Ìbínú Elédùmarè ni. Elédùmarè bá ti ń bínú báyìí kúrúkúrú yóò wá gbójú ọjọ́ kan. Àwọn àgbàlagbà mọ̀ pé Elédùmarè ń bínú lọ́wọ́. Ìlú tí kúrúkúrú bá ti wọ̀ báyìí ìlú bẹ́ẹ̀ ó ń dahoro pátápátá ni. Kùrukùru. Kí ló dé tó jẹ́ pé ìwọ̀n abẹ́rù belenja ilẹ̀ kó bọ̀ látòrọ̀. Lóògùn ọ̀fẹ́ o kúrú kí ló fà á tá a bá ti gbẹrù yóò ní ká filẹ̀. Ẹgbẹ̀rù lọ́mọ lẹ́bí ẹ̀ ní abẹ́ ẹgbẹ̀rù lọ́ọ̀ràn rẹ̀. Lóògùn ọ̀fẹ́ kúrú kí ni tá bá ti pàdé wọn báyìí ká gbẹrù lọ́wọ́ wọn tó bá ti bú ẹkún lónìí á fi wọn lẹ̀. Yóò ní kẹ́ ẹ fi hàn lẹ̀ bí ẹ bá ti bú ẹkún. ń gbọ́ sọ́wọ́ ọ̀ràn rẹ ni ẹ ti ń gbẹrù ní àbí ń gbà lọ́ àbúrò bàbá rẹ. Lóògùn ọ̀fẹ́ o èmi rò pé ojú ní rojú ṣàánú ojú. Ẹ rí kó ríro ojú ní rojú ṣàánú èyí ó tẹrù tẹ gbà lọ́ọ̀ràn rẹ̀ àbí tẹ gbà lọ́ọ̀ràn pín lápẹ̀kún ẹ bàbá rẹ̀ tó o sì mọ̀ mí ojú ní rojú ṣàánú ó ti dáa etí inú báyìí lè jò ó lò gbangba ní mọ́mẹ́rán kólókó ẹrù tí mẹ́lẹ̀ yìí ẹ̀yin méjèèjì ní kẹ́ lọ́ọ́ rẹ̀ pín. Lóògùn ọ̀fẹ́ ìwọ lọ́ọ́ rẹ̀ wo tí mò ń jó bẹ́ẹ̀ kọ́ ọ máa jó kó jóná kó jó gbúrúgbúrú kéérú. Mo gbẹ́kúlẹ̀ ẹ̀ẹ́dẹ́gbọ́ agúdẹ́ tẹ́mọ́ra mo gbé kòkó ẹ̀ẹ́dẹ́gbọ́ ó ṣètò ọ̀fẹ́ dìmọ́lẹ̀ ìwọ dábàá yìí ẹ̀yọ́ máa yìí. Ẹ lọ rí sọ òkú ẹ̀dá sátán ọ̀yẹ́ ẹgbẹ́ ẹ rẹ̀ jókòó ẹ̀ sátán. Kábíyèsí o. Kẹ́ ẹ gbó kẹ́ ẹ tọ́ kẹ́ ẹ fún òdìdí jókòó. Kábíyèsí ojú ò ní tì yín. Àwa alálẹ̀ yóò ní fi yín sílẹ̀. Aṣọ yìí yóò kúkú ní fàyà. Àwa alálẹ̀ yìí wọ́n jẹ́ kó ju yín ṣe. Kábíyèsí ẹ ó pẹ́ lórí àpòlí bàbá mi. Kábíyèsí inú mi dùn ayọ̀ mi kún. Olóyè òsì gbọ́ pé inú rẹ̀ dùn. Èmi ni ó wá wò inú mi dùn. Ẹ wò àfi ká fi mọ bẹ́ẹ̀. ìyálóde ńgbà àwọn gbé kinní ọ̀dọ́dọ̀ mi èmi ti rò pé ti gbogbo àwọn olóyè ni wọ́n bá lémi nìkan mo lémi nìkan àràdúró àlùbọ́sà yìí kinní ọ̀n tó kábíyèsí ìgbà alẹ́ ọ̀wá ní fọ́ o àwọn olè ò ní fàya àwọn àjòyí náà níyàn kù ẹ pẹ́ fún wa. Bàbá ó sì bá sọ kábíyèsí ìyálóde ẹ wo tí ó bà wá nú jẹ́ nílùú Ọlọ́run Elédùà ò ní fi kàn wá. Ẹ gbọ́ inú wọn ó dùn kálẹ̀ nígbà tí wọ́n bá ti gbé ìsàkọlẹ̀ wá sílùú wa yìí ṣé èmi nìkan mò ń jẹ́ jàjà ni. rárá o gbogbo wa lọ jájà ìyìn lè dákun sínú ilé kí n wá pé ti kábíyèsí nìkan ni ìdí nù tí mo ní ó yá ẹ kó lọ fún wọn olóyè náà pẹpẹ láàrin o inú wa wà dùn kálẹ̀ ẹ gbọ́ ọ̀tún kábíyèsí o bó wà ní tìbí o. ìdí ẹran mi ìgbà mo débẹ̀ àwọn tẹ ẹran mi lára wọ́n gbé mi débẹ̀ ìgbà tó gbé mi débẹ̀ àyà mi já ẹ̀rù bá mi oko kòkó àtọkọ mi bí ẹ̀ṣà àwórì wọ́n á pé olùlọ́wọ́ èyí ó ti pọ̀ jù ṣé oko kòkó yìí náà àtọkọ mi ṣé ti ọlọ́jàjà ti ọ̀jàjà wa ẹni wọ́n ní bẹ́ẹ̀ ni mo ẹ̀ mọ̀ yìí á jẹ́ pé ẹni ńlá kì í ṣe ọba ńlá lọ́ba wa nǹkan ńlá nǹkan ìmọ̀ òun náà ló pọ̀ sí wọn. bàbá
ó lọ́mọ bọ́ rí. ẹ̀yin olóyè kòkó ní ìbàjẹ́ ṣé ẹ wá rí èmi ní oko kòkó oko obì lọ́tún sọ̀rọ̀ rẹ̀ ìlú ọ̀jájá wọn fún ẹ wá sí nǹkan kan ẹ lọ mú oko obì kẹ́ ẹ là á méjì kẹ́ ẹ mú ti kòkó kẹ́ ẹ là á méjì ẹ wo ẹ̀yin olóyè kẹ́ ẹ kó dàjì ẹ bọ́. mo rò pé mi ní kí n wó dàjì ẹ kó mi ní gbàgbé ìwọ bí a ní ọ̀sẹ̀. ṣé ẹ ti gbọ́. káàbíyèsí méjì. ìyá wa sẹ́yìn mọ̀ pé nǹkan tẹ̀ sọ tí apá adìẹ tó bá ń tẹ̀lé abo adìẹ sósòsósò. ọgbọ́n ló ń dá ọgbọ́n ló ń dá. n tẹ́ wá ń sọ wá yé mi o irú ọgbọ́n wo wá nù. ìyàwó ayéke ṣe é rọmọkùnrin o gbogbo kúrúkẹrẹ kúrúkẹrẹ rẹ ọgbọ́n àti gàbálẹ ló ń dá. yóò dà bọ̀ yóò dà bọ̀. ọmọ yìí tẹ̀ rẹ́rìn kéékèèké. ìyá mi. Adùnní ó ìyá mi. kí ló ń ṣe láàrin àwọn ọmọ yìí gbogbo bá ṣe jọ ń dọ̀wẹ́kẹ̀ mò ń gbọ́ nínú ìyẹ̀wù tí mo ti ń múra wọn kí ló ń ṣe láàrin wọn. nígbà tí ìrèbì kankan ni mo ṣe ní kí n máa bá wọn fọ̀rọ̀ jomi toro ọ̀rọ̀. lọ wàá mojú ẹni tó yẹ kó ọmọ bá wìrì gbé láwọn wọ̀nyí. ọkọ mi tí wọn mọ̀ ọ́ wọn lánàá ọmọ bá ìjagun bí ẹrú làwọn wọ̀nyí kò tọ́ sí ọkọ ọmọ bá wọn wíwúrò wò tó kó ọmọ bá wọn dọ̀wẹ́kẹ̀ irọ́ má fàyà rẹ fínlẹ̀ ọmọ ọba ìjagun bí ẹrú rè ọgbọ́n mo ò fẹ́ bẹ́ẹ̀ o mo ò fẹ́ kó wọn bá wọn jókòó wíìrì gbé mọ̀ mo ò fẹ́ bẹ́ẹ̀ sọgbọ́n. ẹ̀yìn òde pé tí mo wí fún akóhùn ọ̀rẹ́ òde ọlọ́mọ olú ìdílé ìdílé ẹ̀yà wọlé lọ. ẹ mọ̀ pẹ́ o. wọlé lọ lójú mi ní wọlé lọ ẹ̀yìn ọ̀rà ni. ìwọ fi iṣẹ́ tó yẹ kó o ṣe lẹ̀ ẹ̀ ń dọ̀wẹ́kẹ̀ pẹ̀lú ọmọ mi ìyá ń jẹ yín ẹnu yín wọ̀ ní ọbẹ̀ lásà ń ranù dédé ajá ni ó jẹnu yín ọ̀hún aláìní ó ní gbogbo. mo máa ṣiṣẹ́ yín lọ. mo ṣe yàrá mo ṣe. ṣé o rí i pé Àyìnlá dá lọ́mọkùnrin. kódà ọmọkùnrin sunwọ̀n ọlọ́gbọ́n onímọ̀ ó sì lóye ètò wá ń fi hàn nìkan ó tún wá níwà tútù bí àdàbà. o rí i pé gbogbo ohun téèyàn ń wá lára ọkùnrin pátá níbẹ̀ lára Àyìnlá. elédùà ní ìbálòpọ̀ láyé mi ọkọ bí Àyìnlá ni mo fẹ́ o. kí ló wí o kò yá mọ́ ìwé nǹkan kan ni. tó wá ń sáré lọ ní ọ̀sẹ̀ àdúró. bẹ́ẹ̀ ṣe ń bá wa jẹ́ kiri àwa gbọ́ngbọ́ bẹ́ẹ̀ ṣe ń bá wa jẹ́ kiri lọ́wọ́ ènìyàn ń sọ fún wa sẹ́. àwa kì í jọlódì wọn àgùntàn olólòdì lọ́jà ewúrẹ́ olólòdì lóde àwa la mú gbòòrò dùn. káwọn tó ń bínú máa bínú a ti mọ̀ pé kẹ́ni mà ní ìrìnrán tó bí wọn. kálá ojú òrọ̀ sìgá ẹ̀ wò ẹ máa tẹ́ni fadélé ò ní lè jẹun. àdìsá ń mọ owó yìí kò dáa àná kì í dá fọlọ́tì. Adigun ṣé o rí Àyìnlá yìí ó bójú mi jẹ́ gidi gan ni o ó bàjẹ́ gan o ṣé o rí bó ṣe wà yìí mo á fẹ́ kó bá ń bójú ẹ̀jẹ̀ kó bá ń fi ìyà jẹ́ kó o nà dáadáa gan gidi gan. tó bàbá mi lọ kò ní dáa fún ẹ bá ń bá wí. dọ́dọ́dọ́dọ́ jókòó jẹ́ ìṣàlàyé kó yé dáadáa má lọ bí kankan Àyìnlá èèní dáa fún ẹ. kò ní dáa fún bàbá tó bí ẹ. ọmọ kí mo wọ ẹ dẹ ọmọ kí mo wọ ẹ dẹ èyí ló máa tẹ ọmọ kí mo wọ ẹ dẹ ọmọ kí mo dáa fún ọmọ kí mo wọ ẹ dẹ. yé Àyìnlá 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 bàbá mi yé o Àyìnlá Àyìnlá Àyìnlá.
Àdùnní ọmọ amẹ́kùn ló yẹ. Ó bàbá. Wọ́n kò béèrè Àyìnlá ọmọ mi. Bẹ́ẹ̀ni. Ṣé ò sí? Rárá o, kò sí nǹkan kan. Ọkàn mi kàn ṣàfẹ́rí rẹ̀ ni mo ṣe ní wá wá. Kì í ṣe kó yáwó lọ́wọ́ rẹ̀ kò san. Rárá o bàbá. Kì í sì ṣe kó ṣe ìyá wa amẹ́kùn ló yẹ. Rárá. Kò ṣàfojúdi kankan sí ọ. Bẹ́ẹ̀ni bàbá. Kí wàá ní ohun tó pa yín pọ̀? Ọ̀rẹ́ mi lásán lójú. Ọ̀rẹ́ ni. Bẹ́ẹ̀ni bàbá. Ẹ á ní padà wá gbọ́ mọ́. Ó dà Àyìnlá ò sí nílé báyìí. Ó bá sì ti dé ní jíṣẹ́ rẹ̀ fún. Ó dá ẹ̀sìn. Báńkì yà wá. Ó dá ẹ̀sìn bàbá. Ẹ̀sìn. Ṣé ó dà? Ó dà náà. Kọ́kọ́ máa yá mi já. Bàbá Bèjì ẹ jẹ́ mú ná ẹ jẹ́ fi sórí òrùlé sùn ṣé ẹ̀yin kò mọ ìkó lọ́dọ̀ yín nìsín. Mo mọ̀. Ẹ mọ̀ n kò gbọ́dọ̀ parọ́ fún yín o má jẹ́ kẹ́ ẹ mọ̀ tán má gbé yín débẹ̀ tán ni o ṣé rí ọmọ yìí lọ yẹn òun àtọmọ yín Àyìnlá mò ń fura sí wọn láti bí ọjọ́ 4 ǹjẹ́ ìmọ̀ Adéwálé ọmọọba òun ni wọ́n fẹ́ràn àwọn o àwọn méjèèjì ń fẹ́ràn àwọn ìmọ̀ mọ̀ tójú mi rí dáadáa báyìí ṣé ẹ kò fẹ́ fojú sunkún ọmọ yín. Àbọ̀ ìfojúsùnkún ọmọ ti jẹ́ ọmọọba ní fẹ́ kí ni tàyìnlá ń bẹ̀ èwo ni kú kíákíá. Ebi ṣàkíyèsí wọn ẹ̀yin bàbá Àyìnlá yóò dì ẹ kìlọ̀ fún òun fi kú ṣeré mo jẹ́ ká ẹ mọ̀ ni òun fi kú ṣeré. Elédùà fi kú ṣeré. Ó ti yẹ kọ́rọ̀ mi yí ọ ò sàsọ méke bí ọmọ ọlọ́rọ̀ méjì bá sì fẹ́ra wọn ìyẹn ni pé ọlá yí wọnú ọlá. Mo nífẹ̀ẹ́ rẹ ó sì ti yẹ kó o jẹ́ mi níhò láti yẹ ẹjọ́ yìí. Sákìú. O ṣeun ọba ń kí ọ. Nítorí yín fìn. Ọ̀ka rẹ̀. Àmọ́ ọ̀rọ̀ tẹ́ gbé wáyé ẹja ni kì í ṣàkàn. Ó ti bọ̀. Bí ibo. Mo ti nọkọ àfẹ́ ọ náà. Bẹ́ẹ̀ ni. Dákun àwọn àgbà bọ̀ wọ́n ní bọ́mọdé bá ròyìn aṣọ àkàrà nù oyin rèé Adéwálé rèé ọkùnrin tí obìnrin fi ń ṣàdúrà pé kó rí. Dákun jẹ́ mi níhò ìwọ náà rẹwà lọ́mọbìnrin ó ṣe é fi hàn láwùjọ ó ṣe é mú lọ sóde afẹ́. Bí mo ṣe wà kí n bá sọ̀rọ̀ jù àwọn èèyàn máa ń rò pé mo ti ń tàjírí ọmọọba síta ni o ṣé ẹni bẹ́ẹ̀ ṣe ń wo yẹn èyí lè fi mí ṣeré. Ọmọọba. Ọba ń kí ẹ. Ọmọọba ilé ìfẹ́ o ilé ìfẹ́ Àyìnlá ọkọ mi lẹ̀. Dákun mo nífẹ̀ẹ́ rẹ ni o tí ì bá ṣe pé ìfẹ́ rẹ jẹ mí lógún pẹ̀lú ipò bàbá mi àti ipò mi nínú ìlú yìí ní káwọn ẹ̀ṣọ́ wa gbé ọkàn sì gbé ọ wá sínú ìyẹ̀wù mi. ṣé ẹni bẹ́ẹ̀ ṣe ń wo yẹn ọgbọ́n yìí wà lórí rẹ̀ ètò kankan ọgbọ́n èmi yìí ló ń lò èmi rẹ̀ mo fún lọ́pọlọ yóò ń lò. Ó máa gọ o èmi ni pé bó bá fẹ́ lo ipò rẹ ó nìkan wá gbé mi wá fún ọ. N kò jẹ́ kó mọ̀ sórí kò bá mi jẹ́ kó yé Àmọ̀kẹ́ ibi bó bá lè fẹ́ èmi. Bí ó bá ṣe pé ọlá kábíyèsí tí mo wò mọ́ ọlá bá ní kí náà mú ọ. Jẹ́ sọ fún ọ ní ayé rẹ tó bá tún dá lọ́nà tó bá mi sọ̀rọ̀ òsì ọ̀rọ̀ máa ní kílẹ̀ kó lanu kó gbé omi. Kókò fẹ́ mi ayé ẹ̀ ti dà tán nù kò sọ pé ó ti gbọ́. Nǹkan rí máa ń wò létí ẹ náà. Àbúrò ọ̀rẹ́ mi wọ́n pẹran tó níwò ìgbésẹ̀ náà máa ń yọjú. Bó bá yá yín ẹ wà bá mi. Sákìú. Sákìú ẹ já àbákan. Àbórí àbùrù irú ọ̀rọ̀ òfò ló ń bá mi sọ akànbọ̀
Sáàkì o ẹ dúró. Adúnní ó yá pàtó. Oògùn ọ̀fẹ́ o. Ọkọ mi ọtí ń lọ ibi tó lọ bẹ́ẹ̀ ọkọ mi ojúlọ láti fi sọ ó ní gbogbo rògbòdìyàn tí ń ṣẹlẹ̀ nínú kò ní bá láàmú mọ́ pípa ọmọ ọ̀daràn láàrin ìlú. n ò fẹ́ kéèyàn ó fi ọ̀pá lẹ́kùn ogun àǹjíní gbé à ń tàjẹ̀ èèyàn lẹ̀ n ò fẹ́ kéèyàn ó fi ọ̀dà lójú. ìyá mi ẹ̀yin náà mọ̀ pálẹ̀ ilẹ́kọ̀ọ́ mi kò mọ́ tọmọ eku lóṣù. ọ̀dọ́ ọ̀rọ̀ lórí àmọ́ síbẹ̀síbẹ̀ bílíbì ọ̀bá ń sọ ni. kéèyàn náà sì mọ ṣọ́ra rẹ̀ kéèyàn má wàá sọra rẹ̀ di fọlọ́nṣọ́ tó fi okùn ọ̀gẹ̀dẹ̀ tó gọ̀pẹ́. ó dá ìyá mi. ọ̀wárì láti sìn lọ bọ́ọ̀bà jáde ẹ̀ṣọ́ gbọ́dọ̀ mọ tẹ̀lé ọ. ó dá mi tí ó yà. ìwọ àtiwọ́ ẹ̀yin méjèèjì láti sìn lọ ibikíbi tí Àdùnní bá ń rè ẹ rí i pé ẹ̀yin méjèèjì ń tẹ̀lé kẹ́ẹ̀sì mọ́ ọṣọ́ ni o kẹ́ẹ̀ràn ojú yín mẹ́rẹ̀ẹ̀rin kẹ́ẹ̀ràn mọ́lá nǹkan ò gbọ́dọ̀ sọmọ mi o nǹkan ò gbọ́dọ̀ sí ọmọ mi o bí nǹkan bá ẹ ṣe ẹ̀yin méjèèjì ikú ni o. ó yá ọ̀dà ìyá mi má pẹ́ o má pẹ́. wọ́n lọ́mọdé gbọ́n àgbà gbọ́n la fi dálẹ̀ ẹ̀fẹ̀ ẹni yìí sì ní láwùjọ ẹ̀ sì má sọra yín dẹni ẹ̀tẹ̀ àbí kí ló ní mo rí ọ̀rẹ́ mi. wọn wọ́ mi ò tó máa fi gàngàn fà àbùkù ló ń kẹ́yìn o ẹ ṣe fọmọba lọ́rùn sílẹ̀ ẹ ṣe má bọmọba dùyàwó wọ́n tún wá ní ọmọ mẹ́kùnláyè wá yín káàkiri. bẹ́ẹ̀ ni wọ́n ló mọ mẹ́kùnláyè ó ń wá yín kiri ẹ sì má fọ ara yín fakú. ẹ wò ẹ ṣe bí n bá ní ọ̀rọ̀ yín ò yé mi irọ́ ni mo pa gbogbo bẹ́ẹ̀ ṣe ń sọ bí ẹ̀nà tẹ̀ ń pa bí òwe gbogbo ẹ̀ ló yé mi pátá bó bá kémi nìkan wọn ò tèrò ra mi pa ẹ ṣe. ṣeun. ṣe má fọwọ́ ra mi fa kú ṣọmọba ní òpá mi ní àbíta ni àbí mẹ́kùnláyè ni ó pa mi ẹ wò òótọ́ ọ̀rọ̀ ń bẹ lọ́rọ̀ táwọn ọmọdé yìí sọ ọ̀rọ̀ ọmọdé ò ṣe kó dànù kò burú. ṣẹ́wọ̀n kó pé tètè ń pa mi máa jẹ̀ bẹ́ẹ̀ pẹ́ ṣẹ́wọ̀n kó pé bí o bá jẹ ìwà bí ayé tó bá níwọ̀n òṣìṣẹ́ ìgbà ló máa padà nù. ẹ lẹ o arẹwà ẹ lẹ o ẹ káàtì o ẹ má bínú ojú yìí kò rí ojú ìrí náà bó lè wá yìí o ẹ wà lọ́wọ́ pé kò lè di bàjẹ́ abẹ́ ẹ̀ kalẹ̀ ṣé bábìrin lélẹ́yìí bí lélẹ́yìí bá wọ́ọ̀dì èèyàn tó wọ́n náà dẹ̀dẹ̀ èèyàn ní gbọ́dọ̀ tó fi ti lámọ̀ o máa rí rekete báyìí ní tó ilẹ̀ máa mọ́lẹ̀ báyìí torí bó ṣe ń wò mí mo níyàwó lé kò sí náà wo bí ènìyàn bá ń pò gbèrègbèrè jáde pẹ́sẹ̀ ìṣètò ìdíkùlẹ̀ rẹ̀ ní pẹ́pẹ́ yẹn ṣé o wá rí bó ṣe wà yìí ó wù mí pé àgbẹ̀ níṣẹ́ mi ṣùgbọ́n àgbàdo ni mo ń ṣe pé kí n fẹ́ sí ìgbà yìí máa lóun dání jáde àlọ́ lámilámi lámọ̀bọ̀ kì í dágbére kó tó fìlú lẹ̀ sórí bó ṣe wò mí ohun tí mo fẹ́ ní kíákíá báyìí torí àbàmúdàkọ̀ kì í dá tiẹ̀ kó bá mo ṣe bí mo ṣe kẹnu sí ẹ pé mo fẹ́ fẹ́ kó o jẹ ìgbàlójúmọ́ báyìí kí n gbé wọlé báyìí. ọmọ ní òyìnbó ẹ ti dánú bí mi ó yẹ jáde. ẹlẹ́dàbí o ikú mo gbàgbà ikú ẹlẹ́dàá mi ibi tí mo wà. ó ikú o ó yọ
yòókù rẹ kó fi ránṣẹ́ sí ìyá àdìọ́lé. Odòdì. wọ́n ọkùnrin aláìní kan ṣe. Èmi kò lè rí rẹ̀ àbíṣe ìlégún fìṣẹ́ ọmọ fìdánù. Ṣé o gbọ́ gbà? Mo gbọ́. O gbúròó mọ́. O gbọ́ gbàgbàgbò. Wọ́n wá ìtì ìpa ẹ̀. Mi ò da. Ta ló sọ̀rọ̀ ẹ̀? Ta ló sọ̀rọ̀ ẹ̀ jáde? Àdìó. Ta ló sọ̀rọ̀ ẹ̀? Ta ló sọ̀rọ̀ ẹ̀ jáde? Ṣé ó ní àwọn tó dáhùn tó dáwọ́ yìí? Bàbá bí wọn rí. Wọ́n tún fẹsẹ̀ ìwà ìbàyí. Ẹ̀ṣọ́ máa bọ̀. Ó lẹ́nu. Irọ́ àti ìbọ̀ wá pa ẹ́ bí ìṣe ọlọ́sọ. Àwẹ̀lé ọmọ ọlá ọmọ ilẹ̀kùn ti gbàṣẹ gbó ń bí òkúrú ọ̀kẹ́rẹ́ ọpẹ́ fún mi. Inú mi a sì máa dùn pé akọni ló bí mi. Ọ̀kàrẹ̀. Àmọ́ tó bá tó àsìkò láti ní adórí irú akọni bíi tí ń kò ṣáájú owó. Èèyàn bíi tèmi ló wú ọgbọ́n omi sáde orí. Ifá òjò orí bẹ́ẹ̀. Yóò dáa fún ọ. Ifá òjò orí bẹ́ẹ̀. Ọ̀rúnmìlà òjò orí bẹ́ẹ̀. Bàbá ẹlẹ́sìn ọyàn parapẹ̀tù àgbọnnìrègún ọba àràfẹ̀ yóò jò orí bẹ́ẹ̀. Bọ́ bá tásìkò tó lọ́kọ̀ olórí olórogún bíi tèmi ló fi sọkọ̀ Ọ̀kàrẹ̀. Àmọ́ wo lóòrọ̀ yìí iyán ló wù mí jẹ o kò wá wá ìsapá sórí ẹ̀pẹ̀ rẹ̀rẹ̀ ẹ̀pẹ̀ Ọ̀kàrẹ̀. Ìwọ̀n àdá ìpàdà tọkọ ní yọkọ lẹ́nu ọkọ ò ní ya wọn bẹ́jẹ̀ lédè gbogbo ara gúdúgúdú fídírógún ìtọ́ sọ lónìí àrọ̀rọ̀ mọ́ lórógún lọ́kọ̀ tó fún. Kábíyèsí o ẹ jẹ́ ká wá nǹkan ṣe sí o bẹ́ẹ̀ ni ẹ jẹ́ ká wá nǹkan ṣe sí. Olóyè òsì ẹ̀rù tí ń bè mí o ẹ̀rù ń bà mí. Ìyálóde ó tó bẹ̀rù lóòótọ́ àtòkèrè báyìí ló lójú jíjẹ ní ti mẹ́kún sun ọ̀rọ̀ gárátà ń sọ yìí ṣé ò ti máa dé bèbè ọ̀jájá báyìí. wá ṣọ̀run ìyẹn kò tiẹ̀ lé. Kábíyèsí ìṣe là jọra wa lójú èmi ọ̀tún ajagun ajíkì òòṣà ààrẹ ọ̀gárá náà ò fẹ́ kú òun náà ń bẹ̀rù ẹ̀mí ara ẹ̀ ẹ jẹ́ wá nílùú wa Ọ̀jájá yìí náà kò kéré nínú ayé o tíná bá ń jó lóko ó ń bọ̀wọ̀ fòkó rẹ̀ kínní igi ẹ̀wà ní dá lóko kó pálá lé ó ṣe wọ̀ láéláé ọ̀gárá ò lè wọnú ìlú wa ìwà ẹ fọkànbalẹ̀ ọ̀tún bàbá mo fi ògùn lákàyè mo fi búra fún yín ọkùnrin mẹ́ta ni. ta ní pèrè ẹ lọ́kùnrin mẹ́ta. èmi ọ̀tún ni. gbogbo ọ̀yà ní pèrè ẹ lódù. àbí bá sọ̀rọ̀ kábíyèsí àtẹ̀kẹ́ni tẹ́ wí àtẹ̀kejì tẹ́ wí náà ló yé mi. ẹ wò ó yẹ kémi ó sọ kankan fún yín o ẹ wò ó gbogbo tẹ́ ń sọ ata ló yé mi ẹ wò ó ń bọ̀ báyìí àwọn ọmọ làá dẹ́ẹ̀dẹ́ o. bẹ́ẹ̀ni àfi ká dà wọ́n dé torí pé ọ̀rọ̀ ọmọkùnrin ìgárá ọlọ́sà táwọn yìí kò pẹ́ra rẹ̀ kékeré rárá o kò pẹ́ra rẹ̀ kékeré o. ọ̀tún kí lẹ rò pé a lè ṣe sọ̀rọ̀ tó bẹ́lẹ̀ àbí. ẹ wò kábíyèsí níta lè ṣe sí wà níta lè ṣe sí wà bí balógun bẹ nílùú wa yìí ẹ ṣe já hàn ní sí i. ìyá lọ́jà balógun bíi ti bò à ń sọ̀rọ̀ ọ̀gára ó ń pè balógun. ẹ ṣeun ọ̀tún kábíyèsí bàbá bó o bá ṣe ń dìde ní tí wọ́n gbọ́ mi bó o bá ṣe ń dìde ní ìyá nílé balógun fún mi ọgbọ́n bó o pé mo ní kó kó gbogbo ọmọ ogun rẹ̀ pátápátá kó gbégun mẹ́rẹ̀ẹ̀rin tó bá wọnú ìlú wa yìí kó kó àwọn ọmọ ogun rẹ̀ síbẹ̀ torí pé àtòkèrè báyìí ló lójú jíjẹ ní ti mẹ́kún sun. kábíyèsí balógun o iṣẹ́ tán ní àwa jẹ́ fún ọ̀nà o mo sì mọ̀ pé ìwọ nìkan ló kójú òṣùwọ̀n. àwọn alálẹ̀ ilẹ̀ yóò sì tì ọ́ lẹ́yìn
ó ṣẹ́gun rẹ̀. lóòótọ́ lógun ò dàbí iyán òtítọ́ ọ̀rọ̀ ní pé ogun ò dàbí pé ká sùn táyé ẹni lẹ́ẹ̀dẹ̀ ká máa hanrun àmọ́ iṣẹ́ ogun ni iṣẹ́ tí bàbá mi fi lé mi lọ́wọ́ tí bàbá mi bá bọ́ sójú ogun yìí máa ń jàjà ṣẹ́tẹ̀ nítorí àjàgbá yìí báyìí nítàgbé àjàgbá yìí báyìí nítàlùkò bí Ṣàngó bá tẹ́dọ̀ lókè ìtẹ́rù tọmọ ní sá kíjokíjo bá àrà bá sọ́ tí gbó ti jù mí tìtì àjàyè ni wọ́n jẹ léyìí arínájà ni mò ń jẹ́ èmi òkùnkùn mẹ́kí ọmọ àjímú tábà oògùn èmi tí mo kọ́ lé òtútù tí mo kọ́ tàn ní èmi ọmọ ẹni gángan lé ọmọ ẹni gọ̀gọ́ òde ọmọ ẹni ajíbẹ́wà jẹ́ èmi lọ́mọ ẹni ajíbẹ́ ògùn sọ̀rọ̀ tí mo bá dùbúlẹ̀ máa nọ́gbà ẹni tí mo bá nà gbàlàjà máa pàgbà èèyàn èmi ò gbórí olórí kalẹ̀ lọ́sàn-án gangan kí ni mò ń forí olórí ṣe mò fi mutí ni mò fi ń láṣà ni èmi ajáde má tàn ní akọ ajá aborí bobo èmi ẹ wọ ẹ̀yin olóyè ẹ lọ rè sọ fún kábíyèsí ẹ sọ fún wọn pé kọ́ mọ́kàn balẹ̀ nǹkan ò ní ṣe wọ́n nǹkan ò ní ṣèlú yìí wọ́n rọ̀wọ́ mi. ojú eré ni wọ́n ránṣẹ́ pọ̀ ṣeré jẹ́ mọ̀ pọ́jọ́ ogun ni wọ́n ránṣẹ́ pọ̀ lógun. arínájà balógun ó ò máa wọlé ó kó ṣú ọkọ̀ àjẹni náà kò sẹ́ni tó lè gbéná wojú wọn arínájà mo mọ̀ ọ́ oògùn nìkan ló lè jẹ́ ò lè gbéná wojú àwọn eléyìí. gbẹ́ni lọ́hùn àìlọ́ba ká lójó èmi fún ara mi ó ti gbàgbé pé ọjọ́ eré ni wọ́n ránṣẹ́ pọ̀ ṣeré ni ọjọ́ ọjà ni wọ́n ránṣẹ́ pàṣábàárì ọjọ́ ogun ni wọ́n ránṣẹ́ pọ̀ lógun kó wá bá wọn fojú dígun mo lárínájà ológun ni mí wọn ò kì í ṣológun wọ́n ní kí n kógun tí mo ní kí n wá fi kojú ogun mo tún lọ́lọ́gun ni mí wọn ò kì í ṣológun wọ́n ní tológun là fi kọjú ogun tó bá fẹ́ fogun gbogun lọ́wọ́ ológun èyí tó fọ ogun ojú kógun jọ aya mi o wọ́n jagun yìí wọ́n sì mú ìgárá báyìí wọ́n mú síkún báyìí tí wọ́n fà lé kábíyèsí lọ́wọ́. àwọn ilé ìyókòṣù ọkọ̀ àjẹ́ ni wọ́n ogun ló mọ̀ ọjà fi wọ́n lẹ̀. àrìndì ni ẹgbẹ́ síkú ọ̀rọ̀ náà fún mi ẹ wá ya ológun ogun yìí wọ́n jà lájà ṣẹ̀ṣẹ̀. ilé ìdúrà ó bá jẹ́ èso fún ọ̀sán gangan màá lè ní ọ̀pọ̀ tẹ̀mí gan-an. ta lólúwẹ̀ rí wọ́n ní anífàlájẹ́ ńlọmọ fún girigiri ẹ̀ṣẹ̀ ọmọ sẹ́yìn láàní ìdíyẹ yẹmẹ̀fún ẹlẹ́yẹmẹ̀fún ẹlẹ́yẹ ta ní pẹ̀rí ajá ọgbà pépé bá pẹ̀rí ajá ajá jákó bẹ́ẹ̀ bá pẹ̀rí àgbò àfiwọ́lúwọ́ gbẹ̀gbẹ̀ èèwọ̀ ànímọ́lẹ̀ kámọ́ yan àmújúlẹ̀ làmẹ́wù ẹgẹ́lẹ̀ àmújúlẹ̀ làmúbòbú àwòdì gbígba ẹran bá fojú dá fẹ́fẹ́ wọn dìṣẹ́ kó gbọ̀nà. àtàkùnbẹ́ kùbẹ́ ní ṣèṣù ọ̀dàrà tí ń jagun tiẹ̀ tí ń jẹ́ ní ayé ìdá abamodúró lórí wọn ò gbọdọ̀ jagun ọba tìyá kì í mẹ́ni ọba ká nẹ́ni ọba igba rúmọlẹ̀ odù kínní ẹ̀rìndínlógún rúmọlẹ̀ odù kò sí ẹ̀yin agágá nìkan òkòkò nìkan àjà eriwoji wá wọ ṣọ́ọ̀bù táwọn ìwọ̀n yẹn wọ òru ọ̀ gẹ́rẹ́gẹ́rẹ́ nímọ̀ fún ọlọ́yẹ níbi tí wọ́n ti ń fa abẹ́rẹ́ gúnyán níbi tí wọ́n ti ń fòwú aláǹtakùn ń ṣọ́ níbi tí fọ́nrán òkú kan ti ń gbẹ̀jẹ̀nà kúrè mo pè yín ẹ wá jẹ́ mi jọba pé egun ajẹ́ ìjọba pọ̀rọ̀ lọ́rọ̀ dáhùn ìtún ló ní ẹtún mi ṣe ìfà ló ní ẹfà mi mọ́ra bọ́bì ní bá fojú kèé là á fún láṣọ àfi kì í wọjà ìwò ọkọ ló ní máa kọ yín lómi inú àfòmọ́ ló ní kí n máa fò yín láyà mọ́mọ́ aráyé bá ń gúnyán ìdágì ìyá sì máa dálẹ̀ ẹ̀lẹ́ bí Ṣàngó bá ń tẹ̀dọ̀ lókè dẹ́rù tọmọ ní sá kíjokíjo bá àrà bá sọ́ ti gbó ti jù àmì. balógun ìlú ọ̀jájá ìwọ ló ń perí mi ọ̀dà o ti ránṣẹ́ pé kíre ti dájẹ́ jẹ̀ sọ́run ẹrù fúnra rẹ̀ ránṣẹ́ pé lúbúlúbú ti bẹ lójú ọlọ́ àní gbàwòrán gẹ́gẹ́ wọn mọ́ fọwọ́ ẹ̀ lébi kan àṣàjìnlọ́mẹ́kẹ́ sàkúta ńjọ bọ́ńbọ́ń bá wáyé ayé jọ́nà sẹ̀pẹ̀nà bò rọrùn àgbòbalẹ̀ tún yàgbá yìí gbì. sukugbadé ọmọ atọ́ ti gbàlẹ̀dé ìgbà yìí lẹ́gúngún mi ti gbàlẹ̀dé tó bá wù mí máa dún bí eégún ooo tó bá wù mí máa fọhùn bí òrìṣà gbàlẹ̀ tó bá wù mí máa ṣe bí ọbẹ̀ ní agbọ́ ọmọ òdùtá ìbínú dá máa dún ṣíò ayé dákẹ́ ayé lọ́kọ́ ni kése lékèlékè wọn kì í ṣe yálẹ̀ olùmọ̀nà
olùmọ̀nà wọn kì í ṣẹ́yẹ òkùnkùn àgbọ̀n dìwẹ́rẹ́ ní sáwọ́ ìwẹ́rẹ́ dàgbò òjì kùtùkùtù fagbárí ẹkùn mú mi ní gbangba oko níṣojú ògìrì ṣàkọ́ ni wọ́n ṣe ń jẹ́ṣu àmọ́dún ẹnìkan kì í gbé bọ́ọ̀lù ilé kó wá jẹ mí ariwo gbàgbà ariwo àní fígúnugún bọ̀gún lé àní fọ́kàlàmàgbò bọ̀gún arẹ́jà ọ̀tọ̀kù lóòní wò ṣùṣù kí wọ́n fẹ́ ẹran ẹkùn rúbọ odilé ọ̀tá odilé olódì odilé abínú ẹni ariwo gbàgbà ariwo gàrà o owó ọ̀fẹ́ wa kọlù mi èèwọ̀ ó ṣèwọ̀ àgbá kí o fọkàn ṣe bí ọmọ akin. bọ́kábáyọ̀ abọ́nàwá àjàtí ọlọ́mọ́nú èdèrò sàlóhùn ngbà. àgbà akin jọmọ akin lọ níbikíbi ó ṣe. èèwọ̀ mo di kọ́lọ́jọ́gbọ́n lónìí mo dáwọ́ inú igbó mo di jòkùn wọ̀rọ̀wọ̀ mo dáwọ́ ẹ̀ bánà màá wá mo dáwọ́ èjòlá ajé afẹ́rì ìjà lọ lọ́jọ́ tó lọ́wọ́ ó jágbó obì kan tán ojú kan ò ní pọ́n ní títí kó kọjá àkókò bẹ́ẹ̀ lọ́run ò ní wọ̀yàn títí kó kọjá pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ ilé mi mò ń lọ ọ̀nà tèmi mò ń tọ̀ tá a bá wá rẹ́ni bí ẹni tá a rẹ́ èèyàn bí èèyàn torí má délé torí má tọ̀nà tèmi gbọ́rọ́gbọ́ là máa gbọ́ pé olúwa rẹ̀ gbọ́rọ́gbọ́ gbọ́rọ́gbọ́ là gbọ́ pé olúwa rẹ̀ gbọ́rọ́gbọ́ bájá bá gbé egun àdọ̀bálẹ̀ gbọ́rọ́gbọ́ gbọ́rọ́gbọ́ lòlù lọ́sọ̀ tiẹ̀ gbọ́rọ́gbọ́ ojú kò ní ti àwọn ẹ̀mí obìnrin àjẹ́. èmi ò dìgbìn ọmọ àfi tó ṣe wé bọ́ èmi ìtàkùn jẹ̀gbọ̀n tí mo lọ́bìrì pa wọlé mo fẹ́ wá sílùú yín tẹ́lẹ̀tẹ́lẹ̀ àmọ́ ẹ ti ránṣẹ́ pé kíre ti dákẹ́ jẹ̀ sọ́run ẹ̀rù fúnra yín lẹ ránṣẹ́ pé lúbúlúbú ti bẹ lójú ọlọ́ ọ̀rọ̀ ti dọ̀rọ̀ okun ti di tó ogun jákàdì fáwọn òwú kan wọn fi gbé àjànàkú yín dé èmi mo sọ bẹ́ẹ̀ ń bọ̀ wọ́n wà wọ́n bá yín. bàbá mi ẹ̀yin àti ta ni. ọmọ kan ló sun mí kí mi mo ti fèsì kéèsì nù díẹ̀ ọgbọ́ máa lọ jẹ wọlé ń tiẹ̀. ìwọ ọmọ tí wọ́n ń pè lówó. ìwọ ni ọ̀fẹ́ kẹsàn-án mọ́jìjì ẹyẹ kẹyẹ ọmọ bá lọ ọ lọ tẹfẹtẹfẹ. mo fojú bodù oríire mo fojú bodù òògùn mọ́ mo fojú bodù mo rí. yé so dojú sómégún. bẹ́ẹ̀ ni ọba adémákin ló rán mi iṣẹ́. kí ni ọba adémákin pé mo ṣe o lóògùn ọ̀fẹ́ o. ìránṣẹ́ ọba adémákin ni mo rí mo sì mọ̀ wípé ojú lórògbò jojú eku. iná òjò mi wèrè pé ọjọ́ kankan níbo ni ẹ ti bá wa rí kí ni ẹ ń wá lójú tẹ̀bẹ̀ nígbà kí lọ́ba ní o ṣe o. bàbá kábíyèsí ló rán mi sí yín wọ́n ní iṣẹ́ tó ń gbé fún yín kẹ́ jẹ́ ní wàrà ṣẹṣà.
wàrà ń ṣe sá. ọ̀dà kò sọ fọba pé mo ti gbọ́. ọba ṣé àbíkú ló pè mí ni kí n wá lè rí kojú bọnú náà kí ọjọ́ ìgbéyàwó mi kọ̀la kí n máa dẹ̀sà ejò ẹ ti ṣe tán ẹ̀yin náà kọ̀ n ti rán yín sẹ́ni èmi kọ́ ó di olódì mi èmi kọ́ lọ́bọ̀. ẹ sọ lọ́gbọ̀n fẹ́ o. ọ̀kàrẹ̀. irú ẹ̀gbìn wo lélẹ̀ ìgárá ó sì mú balógun mi ọpá irú kí lélẹ̀ ìgárá ọ̀dà ó sì mú balógun mi ọpá wọ́n ti wá ń dùn kòkò mọ́ mi. kábíyèsí o kábíyèsí o olórí. mi mọ̀ pé àyìn ilẹ̀ wà àti inú ìyẹ̀wò mo ti ń ṣàkíyèsí yín kábíyèsí mo pé kí lè jẹ ilé ìjẹ nǹkan kan ìwọ́dé wá síbí báyé wá ń dá ronú irú náà máa ń ṣòro ara kábíyèsí. olórí olórí kábíyèsí olórí kábíyèsí olórí sọ o máa sọ pé ọgbọ́n gbogbo tó ń ṣẹlẹ̀ nílùú yìí balógun mi ni ìgárá olórí burúkú ìtọ́ padà nù. kábíyèsí a ti dárò balógun ẹni tó kú ti kú ẹ má jẹ́ kí yẹn dá àìsàn ságọ́ ara yín o kábíyèsí. àìsàn olórí ìbá tiẹ̀ jẹ́ balógun nìkan ṣo ni àbá má sọ nǹkan mi mọ́ lóòótọ́ àdárò balógun àmọ́ ìgárá pàpọ̀ kò ránṣẹ́ sí mi wọ́n mú oorun gbogbo ìlú yìí òun ó ja gbogbo wa lólè olóko ò ní lè lóko olódò ò ní lè lódò. kábíyèsí ara tí máa ń wí fún yín náà nù ọ̀rọ̀ á máa gbínú yín ẹ̀ nílé pè mí olórí yín kẹ́ ẹ̀ ṣàlàyé ohun tí bá ń ṣe yín fún mi ṣé ẹ ti gbàgbé pa ní jagunjagun náà lónìí kábíyèsí. jagunjagun. a ní jagunjagun kí la ní mẹ́kùn láàyè fún núùlù ẹ wá wá sí yàyẹn wá ń dárò nù. mẹ́kùn láàyè. bẹ́ẹ̀ ni kábíyèsí. òótọ́ lọ̀rọ̀ tó sọ aya mi. kábíyèsí. òótọ́ mọ̀ ni ó dà kò burú ìwọ nǹkan kan mọ́ wọlé kó máa lọ sí ètò ìsìn. kábíyèsí ara ohun tí máa ń sọ fún yín nù tí nǹkan kan bá ti ń ṣe yín ẹ máa pè mí aya yín ẹ máa fi tó mi létí ẹ máa jẹ́ kí n mọ̀ gbogbo bí ìbá ṣe jẹ́ lédùn á máa tó wa sọ́nà. ó dà olórí mo ti gbọ́ ohun tó wí mo wọnú yẹ̀wò lọ. ẹ̀yin náà já lókè wá lè fi nǹkan síkún ẹ̀ tí ìjọun látòórọ̀ ẹ máa bò kábíyèsí. ó dà mo gbọ́ sọ. orí yín burú lọ́rùn ẹ̀dúró bí wọ́n bá dín fàkẹ́ lọ rè kú
ọ̀dà ibi ẹ̀fẹ́ kú sí iná ọ̀dà ẹ̀fẹ́ kúrò náà. bẹ́ẹ̀rẹ̀ kó ńlá bá ti ṣàgbákò ọdẹ ńlá lóko ìkànnì wọn sùn ní àgbàrá ẹ̀jẹ̀. ẹ lọ rí irú aṣọ yìí dànù ní abẹ́ ń lọ rí fọ. bàbá mo ń kó lọ sọ́jà rè. aṣọ ló ń tà. aṣọ ni mo ń tà bàbá. aṣọ ló ń tà. dájúdájú owó ń bẹ lọ́wọ́ ọmọbìnrin. ìwọ ńkọ́. ọ̀rẹ́ mi ni mo fẹ́ aṣọ mo wá ní èyí tí mo wá fẹ́ràn òsì lórí rẹ̀ ó wá ní ìtẹ́lẹ̀ òun mo wá fẹ́ràn èèwọ̀ lọ́jà. dájúdájú owó pẹ̀lú ẹ. ìwọ tí mò ń wò tówó lọ́rùn ìwọ ọmọ yìí. owó ẹ̀dá. orí yín burú lọ́rùn aṣọ tí mẹ́lẹ̀ yìí ò ní tẹ̀lé yín lọ mọ́ o ilé mi ní lọ ní sì ń lọ tówó ọwọ́ mi ni ń gbà. máa kébọn sẹ́ra kàdá fún yàrá yìí. ṣé wọ́n yán náà lù ní kí n má bàa wọ bẹ̀ ẹ̀yin ìlú ọ̀jájá tí lọ́ọ́ rí ságùn ẹ ti yán náà èèwọ̀ wọ́n kó yín rọrùn lónìí gbogbo ń tẹ́ fi sọ ohun àlùmọ́ọ́nì pátápátá ni wọ́n kó torí tẹ́ bá lẹ́gbẹ́ bí ẹyẹ olúgbọ́n tẹ́ mọ̀ bí àbábílẹ̀ ẹyẹ gbá ni tẹ́ bá gbọ́njú tẹ́ mọyún ògbénú kára wọn wọ́n fògùn kó yín rọrùn lónìí fọ́nrán òwú kan gbàjà nàkúrè wọ́n kó yín. bọ́dẹ̀ jàgùdà níwọ jàgùdà bàbá olè. èmi ni gbogbo tẹ́ ní lónìí ni wọ́n kó. níwọ. bẹ́ẹ̀ ni wọ́n kó yín tẹrútẹrú wọ́n kó yín tẹrútẹrú gbogbo tẹ́ fi sẹ́wọ̀n àlùmọ́nì nílùú ọ̀jájá wọ́n kó lónìí èmi kò sọ bẹ́ẹ̀. ọmọ bá yà o bó o mẹ́rin ṣó o gbóhùn erin ni bó o bá mọ̀sà ṣó o jiyàn lọ́bẹ̀. o ń gbóhùn èmi mẹ́kùnláàyè. mẹ́kùnláàyè kan ọ̀jájá kan ni. ìwọ. bẹ́ẹ̀ ni ìwọ láyà o fẹ́ jàlú mi lólè. mẹ́kùnláàyè wọ́n kó yín lónìí tó o bá níwọ̀ mẹ́kùnláàyè ìnajú ẹkùn lèmi tí mo dẹ́rù bọ́dẹ̀ ọ̀ká ń dáná èrè ń fàwọ́ gbóná ìpọ̀rí ara kó kankan lè dúró di ọdẹ ní ìpọ̀rí ara tó bá fojú tó dẹ àwòwò wo ó fojú di mí lónìí àwòwò wo ọmọlẹ̀. bẹ́ẹ̀ni rẹ sàn. èmi mọ̀ ni. ìgárá gbọ̀ngàn rẹ ti ń kábí òun káwùsà ó sì wá gbẹnu lódì ẹ̀yìn lónìí ó di dandan kó fàyà pẹrẹgẹdẹ bí ọwọ́ àjọ. alọ́lágadé fanimi èmi àjẹgbóró dàgbà ẹnìkan ìsájì kan lọ́pàá ní fọwọ́ àgà káfí mú alágẹmọ ìwòrì ọ̀rẹ́ kú eégún òní ná babaláwo ọjọ́ tẹ́gùn bá ná babaláwo ọjọ́ náà lásán rẹ̀ ó gbiná aṣọ tó wọ̀ sọ́run ó gbiná lọ́rùn ẹ̀ lónìí. lẹ́mi. èmi mo sọ bẹ́ẹ̀ fún ọ. lẹ́mi amẹ́kùnláyè. ìwọ mẹ́kùnláyè. ó ṣàlàyé o ẹ̀wù kì í múrin tì lágbẹ̀dẹ. ó ṣeun wọ́wọ́ mi kí ni bẹ́ẹ̀ bẹ́ẹ̀. èmi èèpẹ̀ lásán. kò lè yí ọ èèpẹ̀ lélẹ̀ ilé pa ló ń wọ̀ lọ́wọ́ mi torí lónìí ló dẹran lẹ̀ bẹ́ẹ̀ mo wí fún ọ ìgárá ń gbà. lọ́rẹ̀ máa bá wọn ṣayé láyé bí ọ̀run. àbá tún ní ayé rẹ wá. bí ẹ bá ní wọn mú alákẹ́dúnlódé ewé adéwé abẹ́wẹ́rẹ́ ká máa rọ̀ gidigbà lálẹ́ odò adódò àmọ́ bọ́dọ̀ sàn ká mọ́ ọmọ lọ́rọ̀ láàrin ìlú ọmọ lọ́rọ̀ àdàsọ borí àmọ́ sí eégún jẹ́ ibà wọn òbí gòdògbò kí múná rí mi orí rẹ. orí ò lè bọ́nú eléyìí ilẹ̀ pẹ́pẹ́pẹ́pẹ́. bọ́ọ̀bá tún lé ayé rẹ wá bọ́ọ̀bá tún yan olè jíjà láàyò ọ̀ọ́ni dábàá ìlú ọ̀jàjà mọ́ ẹgbẹ́ mi rìnrìn àjò. Yo lo saco.
ẹ̀já dúpẹ́ lọ́wọ́ mẹ́kùn lóye ogun tó ṣẹ́ fún wa nílùú Ìkó ti kékeré ọmọkùnrin tí wọ́n ń pè ní ọ̀gárá tí ń da gbogbo òlúrú tọ́jọ́ wá jẹ̀lú wa. kábíyèsí kò dìgbà bá tó ń dúpẹ́ lọ́wọ́ mẹ́kùn láàyè ara mẹ́kùn láàyè ni mẹ́kùn láàyè ṣoore fún torí pé kò sí bá ṣe perí ọ̀jájá táà ní perí mẹ́kùn láàyè ṣùgbọ́n bàbá ṣe ní lóore ọpẹ́ làádá àdúpẹ́ o. kábíyèsí olúwa mi ò ẹ̀yin olóyè kò jẹ́ kí ẹ dúpẹ́ lọ́wọ́ mi gẹ́gẹ́ bí bàbá olóyè ṣe rí mi ara mi mo ṣoore fún mi ní ìlú tí wọ́n forí mi sọlẹ̀ sí mi àti pé ọwọ́ àwọn onílẹ̀ ní ẹ̀bá tí a ti dúpẹ́ àwọn onílẹ̀ àwọn náà tì lẹ́yìn kan jẹ́ arẹ́yìn ìgárá ìṣẹ̀ràn rírọ̀ àmọ́ ká dúpẹ́ lọ́wọ́ àwọn onílẹ̀ torí bí ti ń jà lọ́tún tí ń jà wọ́n lólè lọ́sì etí là fi gbọ́ ó wá pé àsìkò ọ̀jájá ló kàn tó wọ́n wà jà lólè tí ọ̀sẹ̀ lè rí làwọn onílẹ̀ bá jẹ́ arẹ́yìn rẹ̀. Bẹ́kúnláyè ajá ò mẹ́ẹ̀gbàgbé onídàkọ̀ ọ̀hún àgùntàn ò mẹ́ẹ̀gbàgbé eléèrí yínníyínní kẹ́ni ó ṣe mí lórúkọ kábíyèsí àtàwọn olóyè àti gbogbo ọmọ ìlú Ọ̀jájá àdúpẹ́ pé òkun lọ́wọ́ ẹ̀. nílùú tí wọ́n forí mi sọlẹ̀ sí nǹkan ò gbọ́dọ̀ ṣẹlẹ̀ mo dúpẹ́ lọ́wọ́ yín lórúkọ ara mi náà èmi náà sọ pé gbogbo òní ẹ ṣé tẹ́ ẹ mọ rírì mi o. yẹnẹyẹnẹ kẹ̀kẹ́ yóò ṣe é. o ṣeun àwọn ọtí ẹ wá ní rí mi lù yìí mọ́ kò sí nǹkan burú tí ó ṣẹlẹ̀ nílùú yìí àmọ́ ó yẹ ká dúpẹ́ lọ́wọ́ rẹ̀ èèyàn ni ọ́ kálẹ̀ lómìn ni wọ́n gbé dàgùnlá àmọ́ ó ṣe gan mo dúpẹ́. mo dúpẹ́ o mo dúpẹ́ lọ́wọ́. Afọni ó ti ṣe kí a ò dé. ń bọ̀ ọ̀yà mi. Ẹ̀yin Omidòòlù ibo ẹ ti ń bọ̀. À ń bọ̀ látàbà kejì ni o. Ká máa dúpẹ́ lọ́wọ́ Elédùmarè tó gbà náà Ọ̀gárá Ọlọ́sà. Bí ò bá sọ pé lọ́pẹ́ mẹ́kùn láàyè ta ló tó bẹ́ẹ̀ tí ó mọ yan fandafanda káàkiri ìlú. Kò sí o. Àmọ́ o ẹ mọ̀ jẹ́ ń tàn yín obìnrin bí ọkùnrin ni mẹ́kùn láàyè. Bẹ́ẹ̀ni obìnrin bí ọkùnrin. Ẹ̀yin ará mi ẹ jẹ́ máa rí àbà. Inú mi dùn ẹ̀yin ìbejì pé mo jẹ pé ẹ wá bá mi nínú ilé mi kò ní bàjẹ́ fún yín ẹ̀dọ́jọ́ bí ìkọ́lé mo fẹ́ bí méjì ló wọlé tọ̀ mí wá ẹ̀dùn wẹ́rẹ́wẹ́rẹ́ lórí igi ó mú ìyá rẹ̀ báyìí alákìsà ni ìyá rẹ̀ ó jẹ̀sọ̀ di onígbà aṣọ ó ṣá ẹ kò ní wáyé tì ẹ ṣé mo dúpẹ́ pé mo tiẹ̀ pè yín pé mo fẹ́ rí yín ẹ̀jẹ̀ wà nínú ilé mi ọ̀tún náà yá pọ́n yín lé ẹ ní wàrà yín tì ẹ ní wémi náà tì ó mo fẹ́ gbéṣẹ́ kan fún yín ni bá a wà torí mo gbọ́ lọ́dọ̀ àwọn àgbà yìí pé ẹ̀yin ìbejì pé òòṣà ni yín bí ẹ̀ bá ṣàgùn sí kò ní ràn yín bí ẹ̀ bá ṣògùn sálẹ̀ omi báyìí tó pèrí ìbejì kò ní ràn bejì bí ẹ̀ bá lójú òfurufú lọ́hùn tó ṣògùn sí bejì kò ní ràn bejì wọ́n wà ní agbede méjì ọ̀run àwọn àtayé ó bá pèrí ìbejì lásán wà bẹ́ẹ̀ gbéṣẹ́ ńlá kan fún yín ọmọ kan wà alágbára ni olóògùn ni wọ́n á wò pé lẹ́ni onígbàtẹ́ lè rí mú tágbàtà tèmi ò bá ká kí n wá wọ́dọ̀ tọ̀dọ̀ tí yín ẹ̀yin ìbejì bí èèyàn bá lè dàbọ̀ aláwo á gbowó lọ́wọ́ èèyàn á bì jẹ́ ká ní ṣùgbọ́n ẹ̀yin ìbejì ẹ̀dùn wẹ́rẹ́wẹ́rẹ́ lórí igi kẹ́ ẹ bá mi lọ ọ̀dọ̀ ẹ̀ kẹ́ ẹ bá mú síkú báyìí kẹ́ ẹ mú wá sí ọ̀dẹ̀ mi kí n máa ṣe lọ́kọ̀láyà fún un ó bá parí o èrè rẹ̀ máa gbà o má jẹ́ dùn yín nú máa dùn yín máa tún aṣọ fún yín bá a wà máa ṣe wà bíjì fún yín máa ra rèké fún yín àádùn ohun nǹkan tí àwọn ìbejì nífẹ̀ẹ́ sí òun rẹ̀ máa kó lé yín lọ́wọ́ máa tún wá fowó sí àti àgbé ẹmu kan ọmọ kan ni bá a wà máa ṣe òótọ́ lè mo sọ máa ṣe ẹ̀ ń wo mi ẹ̀gẹ̀ẹ̀gẹ̀ pé kò lè ṣe máa ṣe kí jẹ̀sẹ̀ wà fún yín kí àbí kẹ́hìnrèkì àádùn oyin gbogbo rẹ̀ kí jẹ̀ fún yín lówó àtẹ̀mú tí mo sọ pé máa ṣe fún yín owó parí. Àdìo àdìo àbíkọ́ ló pè. Àdìo lórúkọ mi. irú iṣẹ́ wo ló gbé fún àyìn náà. máa dùn yín nù. wàá dùn àánú. ṣé ìrí torí wa olùkọ́ àbíkọ́ àgbà ni wá ni. n kò pè é lábìkọ́ àgbà
ṣáṣẹ́ tí mo wá bẹ̀ yín yo tí màá fi lè mú lè rí mi ṣe kó ṣàbẹ̀jì kó dá fún mi. Adio tó yẹ tó gbé fún wa wà á lọ bá bàbá ńlá bàbá ẹ lù wà á lọ bí ṣe yẹ fún wọn tó ti yẹ ebi ọmọ pé ló ṣe jẹ jẹ pẹ̀lú iwájú wa fẹ Adio. èjì rẹ. jẹ́rọ jẹ́rọ agbẹ́nulá kárí. ìyá mi wọ́n ní ọ̀rọ̀ líle ibi tó bá ti bá ní láti sọ. bẹ́ẹ̀ náà ni kárí ọkọ mi èwo la wá rí gbọ́. nípa ọ̀rọ̀ wa náà ni. ṣé ìṣe ti àárọ̀ ni lágbára. bẹ́ẹ̀ ni ìyá mi wọ́n ní òòṣà téèyàn bá ń ṣe tí ò fi díẹ̀ wọn ọmọ ẹni ń parun ni. ìyá mi ẹja ti bí ìwù bẹ́ẹ̀ bá rojú ogun wájú tógun bá wá gbẹ̀yìn kùlé wọlé bó ní kí n ti kojú rẹ̀ ìyá mi ẹ̀rù ń lágbára. Àdùnní ọkọ mi. ẹ̀sà àtẹnumọ́rọ̀ yìí náà fún owó lágbára nǹkan ò ní sí ọ. ní tó ṣẹlẹ̀ ni pé nígbà tí nǹkan bá tọ́ léèyàn sí ọ sáà ń tẹnumọ́ kí n wọ́ lágbára kí n wọ́ lágbára kì í ṣe pé n ò fẹ́ ṣe àmọ́ mo rí pásìkò ò tí ì tó n bò bá tásìkò tí mo mọ̀ pé o tó àkín ṣe lóbìnrin n ó sọ dàkín obìnrin sọ ọgbọ́n ìwọ mọ̀kànjú o fọkàn rẹ balẹ̀. wọ́n dà mí ti gbọ́ ìyá mi. n ò lè lajú mi lẹ̀ kí nǹkan ó sí ọ kí tí wàá jẹ́ ìwọ mọ̀ ìwọ mọ̀kànjú wọ́n dà yá bàbá yá n ó sì gbé ẹ̀fọ́. ṣáà rí ohun tí mò ń bá yín fà gangan ni pé ẹ lè gba bí sẹ́ẹ̀ ọlọ́mọ bá ń ṣe ga lọ́wọ́. ọmọ bá ń ṣe gá lọ́wọ́ ṣé ìtòrí ẹ̀ làwọn ò ṣe lè kọjá. ẹ lè kọjá. fún kí ni. ẹ lè kọjá. àjọ ọmọọba ẹgbẹ́ ẹrù. bẹ́ẹ̀ bá mi sẹ̀ nǹkan ṣe yín nǹkan máa sọ nǹkan gbádùn mo ti yá wèrè rí alẹ́ mọ̀ alẹ́ tẹ́ bá dán wèrè wẹ̀ pẹ́ ń túbú ẹ pẹ́ lọ́hùn báyìí ìròyìn á funfun báyìí n kò ṣe ṣáájú o ṣáájú o ṣùgbọ́n ẹ mi oríṣiríṣi. wọ́n rò pé lérí ìbú ni ẹ rọba ni. mo ní àkìyí sáájú o. ẹ̀sùn Olódùmarè ó dá yín sí. àjọ ọmọ ọba ń rádà. Àdìgún ọ̀rẹ́ mi jogun mi kì í ṣe gbogbo ẹ̀ náà lọ́mọ ṣe gànràngànràn lé lórí. jà lọ. Adéwálé ṣé o tó bá ṣe nǹkan tó tẹ̀mí lọ́rùn tí n kò dẹ̀ sọ̀rọ̀ bígbà tí n kò nífẹ̀ẹ́ rẹ ni. Adéwálé ọmọọba rẹ̀ ẹ́ ọmọọba rẹ̀ ẹ́ Adéwálé tó bá jẹ́rú èmi rí ọmọ ọba irú ìwà olórí burúkú ìyá ọmọ yẹn wù yìí yóò fọwọ́ pa àwọn lórí mo ti máa sọ èè kọjá báyìí. ìwọ ẹ̀ máa lọ ní túbú ibẹ̀ ẹ̀ lè máa kú sí àṣẹ́gun. Adéwálé wùwọ́ ọmọ ọba ẹ̀dà. ọ̀rẹ́ mi ní sùúrù Olódùmarè ló gbé a sórí ipò yìí jà jogun omi dẹ́dẹ́ mìràwọ̀ jà lọ. mo gbọ́ o n ó dẹ̀ sọ ó dẹ̀ wọ̀ mí létí ṣe bọ́dọ̀ Àyìnkẹ́ rà ń lọ báyìí. bẹ́ẹ̀ ṣé wàá ṣe ìlérí kan fún mi. kí ló fẹ́. bàbá ti dé ọ̀dọ̀ Àyìnkẹ́ ya lọ yẹn ṣé o rọ́mọ yìí máa ń tẹ̀lé Àyìnkẹ́. iyì tó ní lẹ́yìn. jẹ́ kí yẹn náà máa tọ́jú mi. tó tún ní díẹ̀ wájú. n kò tẹ́ ẹ̀ mọ́ tíwájú àmọ́ tẹ̀yìn yẹn rí mo. àṣẹ mú un ọ̀rẹ́ mi ní ọ̀rẹ́ múlẹ̀ sí ni gbogbo tó o bá ti fẹ́ báyìí mo gbọ́dọ̀ ṣe fún ọ. a ti fi sí. torí tí èmi náà bá fẹ́ lòun ṣe fún mi. Jamala. ó ti mú. Thank you. Àyìnlá bá mi wá hàn níbo lọ lọ. n fẹ́ ṣe lọ́dọ̀ àwọn ọ̀rẹ́ mi. o fẹ́ ṣe lọ́dọ̀ àwọn ọ̀rẹ́ rẹ àbọ̀ tó fẹ́ lọ gbàdùn olóbìn bó ti ṣe mọ́ gbàdùn olóbìn káàkiri. ọ̀rẹ́ wo ọ̀rẹ́ yọ̀ rẹ̀ akóbáni yàrá wọn ó tún ti fẹ́ lọ gbọ́bìn olóbìn ó fẹ́ lọ gbàyàwó níyàwó torí wà àtẹ̀kejì rẹ bí wọn bá mẹ́jọ tiẹ̀ wá pọ̀ gbọ́bìn olóbìn wọn mẹ́jọ kejì rẹ wá wọn lọ gbé wúrẹ́ léwúrẹ́ ọgbàgùntàn alágùntàn ọgbàdì aládìẹ sẹ́yìn nìkan níbi ẹ̀kọ́ apọ̀kọ jẹ kí ni ṣe yín tẹ́ẹ̀mí jẹ́ fẹ́dọ̀ mi lórí òróró ọ̀dọ̀ ọ̀rẹ́ wo ló ń lọ ọ̀rẹ́ wo.
ọ̀rẹ́ mi tájọ máa ń tayò ni. tẹjọ ń tayò tẹjọ ń tàkóró gan ara rẹ̀ ó balẹ̀ bọ́mọ kékeré bá pẹ̀kú tó dájẹ́ tó pẹja tó dájẹ́ bó bá pààrọ̀ gidigba wọ́n ní yóò gbé ká bàbá àtìyá ẹ̀ mọ́lé báwa bẹ́ẹ̀ pààrọ̀ gidigba má gbé wá bá mi o ọgbọ́n báwo ìwọ ni kọ́ ọ dá ọ̀rọ̀ gidigba rẹ gbé kọ́ ọ gbèrú àti wá àtàwọn ọ̀rẹ́ dandan gọ́ ní tẹjọ́ ń kóra yín káàkiri ọgbọ́n àwọn gbọ́. àyìnlá o bóde o olórí ibú àti ìyá ti tú o bóde o olórí ibú olè bóde mo lọ bóde ṣé sí lẹ́ni ni àbóyè yẹn burú kẹ. ẹ̀yin olóye. bọ́dọ̀ bá rí báyìí gbogbo wa pátá la mọ̀dájọ́ tá à ń ṣe fẹ́ tó bá jalè ńlù wa. bẹ́ẹ̀ni. àbí ẹja ṣe bí wọ́n ṣe ń ṣe kó ba lè rí kó lè rí bí ṣe rí lẹ́bí. ló bá bọ̀ o. àmọ́ pé dákun jí arelé dákun bí ti ń pa èmi o alátàárọ̀ èmi ò lè dúró mọ́ o. ò sí ní sùúrù ṣèbá fàní èmi àti ẹni. èmi kúrúkúrú àǹjọ̀nú inú afẹ́fẹ́ ẹni tó bá fẹ́ gbá mi mú ò lè gbá mi mú nínú ìlú yìí wọn ò jẹ́ kẹ́ ẹ mọ̀ wípé àjùra wa ló ti jàkadì kọ́. àmọ́ pé ibo ló wà àmọ́ pé ìrì kankan sápá bí ló wà ní. ọgbọ́n sí wẹ̀lú àmọ́ pé ilé tí wọ́n jẹ́ lọ ní sórí ibú ọgbọ́n ti wọ̀lú. mo sọ fún mo dá ẹ gbà wá. kí a ní ṣẹlẹ̀ yìí orí orúkọ ń gbé kí igun sẹ́ ìdí àwọn ọgbọ́dọ̀ sọlẹ̀kẹ̀ ìlẹ̀kẹ̀tẹ̀ so máa ń náà bẹ̀rẹ̀ mú nǹkan rẹ àwọn ti kárí inú wọn ni kùrukùru dúdú ti ń bọ̀ àwọn ọgbà bòdè kí ni ó ń ṣẹlẹ̀ mẹ́wọ́n. yẹ́sẹ̀ ayé kìkì ẹsẹ̀ níbi olùrùwọ́ àjàrún ti ń bọ̀. lónìí ọjọ́ àbámẹ́ta ẹkùn yá ní ṣẹlẹ̀ rí.
ìwọ náà rí n tó ṣẹlẹ̀ nílùú yìí o ìdí mo tàbí lọ́sẹ̀ pé o ò gbọ́. bẹ́ẹ̀ni ó ti ẹ̀yẹ mi lẹ́nu. láti ọdúnmọ́dún tó ti fi orí èmi kìíní sọlẹ̀ sínú bàbá ńlá kúrú kàyéfì báyìí mi ò rí rí. ìwọ nìkan kọ́ nígbà tí èmi náà yọjú síta báyìí ẹ̀rù Ọlọ́run bà mí ẹ̀rù Elédùà bà mí ṣe ló dàbí pé ọ̀sán ó fẹ́ dòru. èmi tí ẹrù payé fẹ́ parẹ́ ni. kábíyèsí ọ̀rọ̀ kùrukùru tẹ̀ mẹ́nu lé èmi náà rí mo sì rí i pé àpẹẹrẹ burúkú ńlá gbáà ni ọ̀nà kí aburú mẹ́wàá ṣẹlẹ̀ nílùú Ọ̀jájá ó ní ẹjẹ́ àmójútó. iná la ṣe ránṣẹ́ kí wọn torí pé a mọ̀ pé ó kájú ẹ̀ láti bá àmójútó báwa bá kùrukùru yìí sọ̀rọ̀ ó má jà lù wá kó dákun ẹ̀yin ọmọ ṣe wọ́n ní wọ́n pè wá o ọ̀gbọ́n dákun. kábíyèsí ẹjẹ́ àfọkànbalẹ̀ wọ́n lọ rèé fi ṣe ìlú Ọ̀jájá jẹ́ fún kùrukùru mo sì mọ̀ pé jùlọ lọ sọ̀wọ́sọ̀. wo àwọn alálẹ̀ oṣù tó ti ọ̀ wọ́n jọ ṣàtìlì ò ní ṣàtìtì wo dákun táwa lọ ṣiṣẹ́ lè pé ká gbèsè ayọ̀. kábíyèsí ẹ̀yin ìlú òye ọ̀fọ̀kàn ní báyìí. mẹ́kùn láàyè ìyálóde àyùn lọ àyùbọ̀ ńlọ́wọ́ yẹnu ó lọ rí o ó sì bọ̀ rí. kábíyèsí ó padà fún yín lábọ̀. ọkùnrin bí obìnrin obìnrin bí ọkùnrin. akéle ẹwù àwa tá a kù ẹ má jẹ fún o èyí tó bá mọ àdúrà tí ó gbàdúrà kó gbàdúrà èyí tó bá mọ ẹni tó lè ṣe kó lọ sí o ẹ gbọ́ ọ̀rọ̀ wa láti ó pàbí. ìyá mi àdùnnú èmi ni wàá bá bọ̀ lọ́dọ̀ kábíyèsí torí pé pàjáwìrì tán pè yín wọn ò pè yín bẹ́ẹ̀ rí. ọkọ làákàyè ọkọ mi ìpè pàjáwìrì tí kábíyèsí pè mí ojú lórí ọ̀rọ̀ rògbòdìyàn tí ń ṣẹlẹ̀ nínú ìlú wa yìí náà ni ọba àlàyé bá ní èmi ni mo lè báwọn pẹ̀tù sí tí ń ṣẹlẹ̀ kí ló lè túbà kó túṣẹ o sì mọ̀ pé iṣẹ́ ọba ni kò ṣeé mọ̀jẹ̀. bẹ́ẹ̀ni ó ti di dandan ká ṣe. ó dáa wọ́n ti mọ̀ pé ẹ̀yin náà lè kájú ẹ̀ Elédùà ó sì yín lọ yóò sì yín bẹ́ẹ̀. o ṣe ọkọ mi o ṣeun. kí wàá ní bá yín gbé kaná nù. bóyá kí n jẹ kókò. kókò bíbò ẹ jẹ́ bá yín ro ọkà tó fẹ́lẹ́. ọkà bẹ́ẹ̀ ni ìyá ìyẹn náà dá. ó dá ọkà rẹ̀ mo dé tán. ọkà rẹ̀. kúrúkúrú o ìránṣẹ́ Elédùmarè tí ò ṣeé gbámú àǹjọ̀nú inú ìjì ẹbọra tí ò nílé tó fi ibi tó bá wù ú ṣe ibùgbé kúrúkúrú o mo pè ọ́ kó jẹ́ mi ní ihò tèmi. o ṣeun kúrúkúrú ẹ̀bẹ̀ ni mo wá bẹ̀ ọ́ nítorí ìlú Ọ̀jájá ni gbogbo rògbòdìyàn tí ń ṣẹlẹ̀ nílùú Ọ̀jájá yìí mo bẹ̀ ọ́ mo fẹ́ kó o bá ń dáwọ́ rẹ̀ dúró kò jù bẹ́ẹ̀ lọ. kúrúkúrú béèrè ohunkóhun tó bá wù ọ́ ìlú Ọ̀jájá ò ṣe é fún ọ. o ṣeun o ṣeun. kábíyèsí olúwa mi o. lẹ́kùn lóye. bàbá mo lọ mo bọ̀ mo bọ́ mo jẹ́ o mo jíṣẹ́ tẹ rán mi mo bọ́ kùrukùru sọ̀rọ̀ mo sì jẹ́ òye wípé ìdààmú tá à ń kojú nílùú Ọ̀jájá yìí ó pọ̀ kó ràn án lọ́wọ́ ó pọ̀ òun ò dáwọ́ wàhálà yìí dúró nínú ìlú yìí. ó máa ṣeun gan ni. àmọ́ bàbá
kùrukùru béèrè fún nǹkan kan o. ṣáwo. ó ní báwọn dámọ́ jẹun. ipò tóun bá béèrè fún pé ó di dandan kí ìlú Ọ̀jájá ó ṣe fún. èmi náà sì ti fi dá a lójú wípé kò sí ní tó béèrè tí ìlú Ọ̀jájá ò ní fi. wàá dáa fún ọ o mọ nínú ṣubú dànù. wo bí gbogbo ohun tó bá fẹ́ gbà kó fẹ́ gbàgbà ewúrẹ́ á fún kó fẹ́ gbàgbà àgùntàn á fún wo èyí ò dání. ńgbà bá ṣe ti kùrukùru tán sọ̀ǹgbọ́ ìwọ gan fúnra rẹ láàrin ìlú yìí ọ máa jayé bí ọlọ́ba ni o èmi mo wíwẹ̀ fún gbogbo àṣẹ tó bá wù ọ́ nílùú yìí ni kò pa tí ò bá jẹ́ pé wọ́n ni ṣáà mọ ibi tí kùrukùru lè bá wa dé lùú yìí ni yóò pàlú wọn lórí wo ọba ni mí ní tó bá sì tẹnu mi jáde bá àṣẹ ti gùn gbogbo tó bá wù ọ́ ni kò béèrè púpọ̀ náà ká sí fún lùú yìí àṣẹ ti gùn èmi mo wíwẹ̀ fún ọ. kábíyèsí kí n mọ̀ náwó sí ní tó bá wù ọ́ àmọ́ ní ọjà yìí ọlọ́ba ní tó o bá ti pàṣẹ sí àṣẹ ti gùn òkúrú. bàbá ẹ ṣé mo dúpẹ́ ẹ ṣeun o ṣeun mo rí yín náà ẹ ṣeun o ṣeun o adúlọ́ obìnrin ọkùnrin ọmọ sí o. Dìde Àdùnní jọ̀ọ́. Àdùnní. Èmi ló dé. Àdùnní. Kí ló mú ọ? Àdùnní. Nǹkan ṣe mí. Kí ló ń ṣọmọ mi? Tá a pè mí lẹ́nu rẹ̀. Mi ìfi wọn kọ ṣe ó kọ̀ kú ni. Ọkọ̀ kú ni. Bẹ́ẹ̀ ni ìyá wa. Ọkọ̀ kú ni. Bẹ́ẹ̀ ni ìyá wa. Sọ́jà fún ọ. Àdùnní. Ẹ̀dùn náà. Kí ló mú mi? Kí ló ṣubú tẹ̀ mí? Tá a ṣe irú eléyìí fún mi. Mẹ́kúnlá yìí o. Èmi burúkú ọba àdìyẹ o. Àdéhùn tí mo ní wọn gbà lọ́wọ́ rẹ̀ olórí wọn. Mo ti gba nǹkan mọ́. Kùrukùru. Àmọ́ bá a ṣe jọ sọ́kọ̀ yìí. Ṣé èmi ló wá yẹ kó o fi dà rẹ dá lóró ni? Mo dáràn. Mo ṣoore dáràn. Ṣé ẹ̀jẹ̀ ọmọ mi ló wá yẹ kẹ́ ẹ fi fọ̀lú Ọ̀jájá? Kò burú. ọ̀rọ̀ yín fẹ́ sú mi láàfin yìí pẹ̀lú gbogbo ẹ̀yin olóyè yìí ọ̀rọ̀ yín wá sú mi báyìí. ẹni sùúrù wọn fẹẹ dé. báwo mo pè yí pé à ń lọ pàdé lọ́balọ́ba. kábíyèsí. kábíyèsí o kábíyèsí o. mẹ́kùn lóye kábíyèsí. mẹ́kùn lóye. Bàbá wa o. Ó wà o. sáwo kí ló dé. Kùrukùru ti gba ohun tó fẹ́ o. kámọ̀ dúpẹ́ o kámọ̀ dúpẹ́. Kámọ̀ dúpẹ́. Ẹ lè dúpẹ́. Kùrukùru ti gba ọmọ kan ṣoṣo tí mo ní. Kábíyèsí ẹ má bá ń dárò ara mi rárá. Ẹ má bá ń dárò ara mi. Gẹ́gẹ́ bí ìlérí tẹ́ ṣe fún mi. Tẹ́ pé kẹ́mi náà béèrè ohun tó bá wù mí. Kí n tọ́ka sí ohun tó bá wù mí nílùú Ọ̀jájá. Pé kí n ti bá ti tọ́ka sí ó ti di ṣíṣe. Ọba Adémákin, ǹdè lórí ìjókòó mo fẹ́ jókòó. Ǹdè lórí àpèrè mo fẹ́ jókòó. Àpèrè wo? Adémákin, mo ní o dìde lórí àpèrè tó jókòó yìí. Agbẹ́dọ̀. Mo fẹ́ jókòó ìjókòó ọba kí n mọ pàṣẹ ìlú Ọ̀jájá. Mẹ́kùn lóye. Èyí tó wù yìí wò lè ṣeé ṣe.
kò lè ṣe é. sọ lálàá ni. kí ló ń jẹ́ mọ̀ lálàá. méjì ń tẹ́ni ẹni ń béèrè tó bá wù mí n tó wù mí mo béèrè ó sì ti dandan kẹ́ ṣe fún mi. kábíyèsí. èyí ò lè ṣe é ṣe o lẹ́kùn lóye kò lè ṣe é ṣe kí ìdílé lórí ẹ̀kúnrẹ́ wọn bá bá mi mo lọ sí gbọ́dọ̀ èyí ò lè ṣe. má gbé ìwà mi ò ní o pàṣẹ dé rúbà wo. adébákí olóyè òsì ẹ bá a sọ̀rọ̀ níbi títí gbọ́. mẹ́kùn láàyè tẹ́ẹ̀dẹ́ mi nà ọ́ kọ́ bá dìde lórí àpèrè. wo mẹ́kùn lóye gbogbo tó ń sọ yìí kò lè ṣeé ṣe. ẹyin o kò lè ṣeé ṣe. kémi ó dìde lórí àpèrè wọn bàbá mi. kò lè ṣeé ṣe. ó yé bàbá mi mo jẹ. kò lè ṣeé ṣe. àṣẹ tí mo ní ọmọ pa láàrin ìlú kì í ṣe irú tó ń béèrè yìí. adébákin adébákin mò ń jẹ. adébákin mo fún ọ lọ́jọ́ mẹ́ta péré olóyè òsì ẹ bá a sọ níbi títí gbọ́ o ọjọ́ mẹ́ta péré mo fún ọ bó o bá dìde lórí àpèrè ń kí n jókòó gẹ́gẹ́ bí ọba wọ́n pàlú ìrún. ìwọ ẹ má gbà mí. wo èyí tó ń sọ wo lè ṣeéṣe o kẹ́mi ọba àmọ́ gbọ́dọ̀ òpònú tó ń sọ lẹ́nu kẹ́mi ó dìde lórí àwọn àpèrè bàbá mi. kò ṣẹlẹ̀ rí kò lè ṣeéṣe kábíyèsí. wo kábíyèsí ẹja rò dáadáa o ẹ mọ mẹ́kùn láàyè o bó ṣe wíhun yóò ṣe o. tí ó bá ṣe yóò ṣe léléyìí o ọgbọ́n ní kí n dìde lórí àpèrè bàbá mi máa gbọ́dọ̀ sí sọ. kábíyèsí mi yìí ẹ. sọ́dọ̀ ẹ̀yin ìbejì ọ̀ràn sẹ́yìn yín ò burú ẹ sì fẹ́ àjà mi. àríwá ní èdè àwọn méjì ò fi ọ. sẹ́yìn yín burú dáṣẹ́ ẹ̀kẹ́ bí ọ̀rẹ́ àtijọ́ kálẹ̀ ẹ̀fẹ̀. àdìkẹ́ni. ìjẹ́ ẹgbẹ́ orí kápẹ́yàn méjì ó fẹ́ yẹn kan so. ọjọ́ kan náà bẹ̀rẹ̀. ọjọ́ kan náà ló ń bẹ̀rẹ̀. ọ̀ndà kí náà mi. ẹ̀yin lórí ibú ibi lẹ́wà òkú ti sùn mẹ́kùn láàyè ti pa gbogbo òlú nù. ẹ jọ̀wọ́. ọlọ́run yọ mí mo gbọ́n kò jagun ọlọ́run lọ kí n jagun èèyàn mi ìjìgè tí kú sójú ògùn láìsẹ̀ yìí mo máa ṣu jẹ́ kọ́kọ́ ṣu ná jẹ́ ṣu ìbá tó gùn dẹ̀rẹ̀ kò dẹ̀ ṣe é bọ́. ọ̀rọ̀ olórí burúkú. àfiyèsí aláṣẹ ìkejì òrìṣà bẹ́ẹ̀ tí wàá rójú ayé báyìí wọ́n ní kurukuru ìránṣẹ́ Elédùmarè àjọ̀dún tí ń gbé ní ibi tí ọ̀sẹ̀ gbámú gbogbo ara ibi tí ń bá wọn ní kí n sílé bí alẹ́ ẹja lùjára kéré bó bá jẹ́ wípé ńṣe ni amọ́mọ ọkùnrin tá a fi ṣètùtù kábíyèsí bí kurukuru ọ̀bá ti gbàdúrà dáadáa yìí ìlú ọ̀jájá ò bá wà ní ẹni tí ó bá dahoro nílà yìí lọ́ọ̀bà máa wá ṣẹlẹ̀ àfiyèsí ò bẹ́ẹ̀ tí wàá rí wípé inú bíbí wọn ò fi iṣẹ́ rán mi ẹ̀dọ̀ funfun wọn ò fọ̀rọ̀ mi lọ àti àfọ̀n orí àdẹ́tù àbíwá pẹ̀lú ẹ wò ó ẹ̀yin ìlú mòye bó bá ṣe wípé ṣe ládọ́rùn ń ta àdánwò yìí epo ní kéde ikú ní ìmọ̀ o
ẹyẹ ò ní ké bí ẹyẹ mọ́ ọmọ ènìyàn ò sì ní fohùn bí ènìyàn. ẹ wá rí i pé bó bá ṣe tọ́ ló ṣe jẹ́ àmọ́ dáa àbíyèsí o. Ifá àbíyèsí tó ń jó. ọ̀rọ̀ rẹ yé mi àmọ́ kí lọ́nà àbáyọ. àbíyèsí aláṣẹ ìkéde ìṣà kò sí ṣíṣe kò sáìṣe gbogbo wa la mọ̀ wípé ohun tí ń ṣẹlẹ̀ yìí ẹni tó bá ti jalè ń lo ọ̀jájá onídàájọ́ tà ń ṣe fún mi. bẹ́ẹ̀ni onídàájọ́. àmọ́ ẹ má jà á mọ́ ọ̀tàjẹ̀ ńlẹ̀ láìtọ́mọ́ ẹja wádìí ohun gbogbo dájú ká tó mọ kí là á ṣe. ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló ti ṣẹ̀ tó jẹ́ wípé ohun tí wọ́n fi lọ́wọ́ òun ṣe tiwọn tí wọ́n sì tẹ̀jẹ̀ wọn lẹ̀ tó dodidi ìlú. ọ̀pọ̀lọpọ̀ ni òṣìmọ́wọ́ tí ò mẹ́sẹ̀ ibi bára wọn ó ṣàjòjì lára wọn. bọ́rọ̀ bá wá rí báyìí akúkú lọ́ọ̀ṣà òṣàjà ń lu wa tá a sì mọ̀ pé kì í jobi àbàtà bẹ́ẹ̀ ni kì í wádìí èèyàn. ẹ jẹ́ á lọ rèé fún ní ohun tí kì í jẹ bá a bá fún òòṣà òjàjà ní ohun tí kì í jẹ fúnra ara rẹ̀ ni ó fojú láabi wọn nítorí wípé kurukuru tẹ̀ ń wò yìí ìránṣẹ́ elédùn àti ìgbọ́bá wí ni o ìlú tó pẹ́ kì í tọ́ bá wí ìlú tó bá sì ti wọ̀ kọ́dí ìbá ó gbá fìjì pa gbogbo ẹ̀wọ̀n tó dúró ọ̀pọ̀lọpọ̀ ìlú tí wọ́n sì ti ń tàyè aláìṣẹ̀lẹ̀ òun ni kurukuru wọn bá wọn jà. àmọ́ ìtẹ̀lẹ̀ wo iye lẹ́yìn. ọba wa rí bẹ́ẹ̀ kábíyèsí ẹ fún láṣẹ kí n lọ rí má jẹ́ èèyàn àtúndì àbàtà wọ́n bá wọn fi tójọ́ mẹ́ta òní ara ó ní tọ̀hún ni. ẹ fàṣẹ sí kábíyèsí. kábíyèsí o. mo ti fàṣẹ sí. kábíyèsí o. kábíyèsí bàbá mi kábíyèsí ẹ dákun ẹ má fàṣẹ sí. ẹ má fàṣẹ sí o ẹ̀yin ìlú ẹ dákun kábíyèsí ẹ má fàṣẹ sí. Adéwálé ọmọba Adéwálé ọmọba ewu ti ẹlẹ́kọ̀ọ́ nù tó wà nílẹ̀ kò yé mi. Adéwálé ọmọba jọ kí ni títí ẹ tó fò gìyà láti inú ìyàwó tó bọ́ sí àyìn ṣé o mọ̀ pé wọ́n ń sọ̀rọ̀ ìlú lọ́wọ́ ni ó wá ní wọ́n máa pàṣẹ tó sì mọ̀ pé ọ̀gára olóṣèlú ọmọkùnrin tó wà nílẹ̀. ìyá mi olórí. ẹ̀yin ìlú mòye wọ́n ní tí ọba nídìí iṣẹ́ ìdédéṣẹ́ nǹkan kan ń bẹ lódò okùn Adéwálé tó fẹ́ fò ta ẹjẹ́ wí tẹnu rẹ̀. kábíyèsí bẹ́ẹ̀ ni nǹkan bẹ nínú mi bẹ́ẹ̀ ni ẹ̀yin ìlú bẹ́ẹ̀ ni òótọ́ ni. ọ̀rọ̀ sọ jáde. ẹ dákun o mo mọ̀ pẹ́ mo mọ̀ pẹ́ mo mọ̀ pẹ́. ẹ gbọ́ ṣé wọ́n sì mọ ọdún nù nígbín ní o Adigun ni mo fi hàn sínú. Adigun ọ̀rẹ́ mi. Adéwálé. èmi ló sí ọ. àbúrò rẹ wá bá mi láàfin níṣẹ́ ló lóun mí kanlẹ̀ kí ló sí ọ kan. Adéwálé ikú rẹ̀ mò ń kú lọ n kò gbọ́dọ̀ parọ́ ikú rẹ̀ mò ń kú lọ ó dáa bó o bá mọ̀ pé nǹkan ìṣe ẹ́ ǹjọ́ dánù lù yìí kí ìyá dẹ̀ máa jẹ́ kí inú mi dẹ̀ máa dùn n kò mọ ní oko yé mi kí ìyá máa jọ̀rẹ́ mi kí inú mi dẹ̀ máa dùn. ìyá tèmi ọmọ ọba èmi odidi Adéwálé wíwọ́n epo àbá ìrówó rà ìyá jẹ mí kẹ̀ àbí àgbà mi àbí mo ti ń rún òsì. Adéwálé ìyà ń jẹ èmi ò lè tán ẹ ìyà ń jẹ ṣé n wá gbé ẹ débẹ̀ kí n já ẹ tán gangan kó o mọ̀. ọ̀yà dé mọ̀. Adéwálé sórí láàárọ̀ yìí mo jáde mo bá gbọ̀nà bí abẹ́ igi yẹn níbi àti máa ń tayò mo ráyìn kẹ owó àtàyìn láre mo dẹ̀ rí àwọn méjèèjì ṣe náà ń lọ́ mọ́ra àwọn báyìí. àyíká ẹ̀ tèmi. bẹ́ẹ̀ ni. àìní olórí burúkú òsì wọnú. níbi ajá sí yóò ṣe àyè mọ́ o kò yé kó tó rò ẹ̀gbọ́n mi lórí ọ̀rọ̀ obìnrin lẹ wá kárí bọnú sí lẹ́ ń gbin lẹ́ ń dún bí ẹni tó fẹ́ bímọ tó ń pé ó yá bí ó yá gbin fún ó ti wá yé mi obìnrin ò kó tún wá jóbìnrin ọ̀rẹ́ yín ẹ̀rí pẹ̀ mọ́ tó ń ṣe yín koríko lè dùn mí fún yín ọ̀rọ̀ yín dàbí ọ̀rọ̀ òbí ni. òbí èyí mi o dákun o wọn wí yẹn kò yé mi dáadáa o mo lè fẹ́ kó o ṣàlàyé yé mi dáadáa kó yé mi
kí ni ilé ayé tèmi àtòbí kí ló fi papọ̀ mọ́ra wọn. wọ́n ṣe mọ́ ọ̀sẹ̀ gbanu bó jẹ́ pé ọ̀rọ̀ ọlọ́rọ̀ ni ọ̀rọ̀ orí ọ̀rọ̀ ọlọ́rọ̀ ló bí nkú lé ni. èmi máa kú sórí ọ̀rọ̀. ẹ̀yin méjèèjì. fi ilẹ̀ Àdìgún. ọlápọ̀ wà bí ni o. fi ilẹ̀. ìwọ ló jẹ́ o. fi ilẹ̀. máa bẹ́ ẹ wíjù n kò gbádùn n kò sọ. Àdìgún ọ̀rẹ́ mi èmi ò bì. Àdìgún ọ̀rẹ́ mi fi ilẹ̀ o ṣé o mọ̀ pé ìmùlẹ̀ ọ̀rẹ́ lèmi àti ẹ̀ àtijọ́ tá a sì ti ń sọ̀rẹ́ wa ìdálẹ̀ rẹ rí ìwọ náà ò sì dalẹ̀ mi. kò lè dà ẹ́ sórí lè tí mo gbọ́ yìí. yóò gbà. Adéwálé inú bí mi. Kí ló dé tó ń ṣe báyìí èdè? ṣé wọn kò gbọ̀pọ̀ náà bá kí n jagun bí ẹrú ni ọmọ bá gbọ́dọ̀ jagun bí ẹrú ikú ẹrẹ mò ń kú lọ ṣé wàá rí ọ̀nà àbáyọ ya máa lò èmi rò yé jẹ́ ń gbé ẹ débẹ̀. àfi bẹ́ẹ̀ o ó ti yẹ kọ́rọ̀ mi yí ọ o ò sàásọ méke bí ọmọ ọlọ́rọ̀ méjì bá sì fẹ́ra wọn ìyẹn ni pé ọlá yí wọnú ọlá mo nífẹ̀ẹ́ rẹ ó sì ti yẹ kó o jẹ́ mi níhò láti ẹjọ́ yìí. sáàkì o. o ṣeun ọba ń kí ọ. nítorí yín fìn. ọ̀gá rẹ̀. àmọ́ ọ̀rọ̀ tẹ́ gbé wá yìí ẹja ni kì í ṣàkàn ó ti bọ̀. bí ibo. ó ti nọkọ àfẹ́ ọ náà. bẹ́ẹ̀ ni. dákun àwọn àgbà bọ̀ wọ́n ní bọ́mọdé bá ròyìn aṣọ àkàrà nù oyin rèé Adéwálé rèé ọkùnrin tí obìnrin fi ń ṣàdúrà pé kó rí dákun jẹ́mi níhò ìwọ náà rẹwà lọ́mọbìnrin ó ṣeé fi hàn láwùjọ ó ṣeé mú lọ sóde afẹ́. bí mo ṣe wà kí n bá sọ̀rọ̀ jù àwọn èèyàn máa ń rò pé mo ti ń tàṣírí ọmọ ọba síta ni o ṣé ẹni bẹ́ẹ̀ ṣe ń wo yẹn èyí lè fi mí ṣeré. ọmọọba. ọba ń kí ẹ. ọmọọba ilé ìfẹ́ o ilé ìfẹ́ Àyìnlá ọkọ mi lẹ̀. dákun mo nífẹ̀ẹ́ rẹ ni o tí ì bá ṣe pé ìfẹ́ rẹ jẹ mí lógún pẹ̀lú ipò bàbá mi àti ipò mi nínú ìlú yìí ní káwọn ẹ̀ṣọ́ wa gbé ọ kán sì gbé ọ wá sínú yẹ̀wù mi. ṣé ẹni bẹ́ẹ̀ ṣe ń wo yẹn ọgbọ́n yìí wà lórí rẹ̀ ètò kankan ọgbọ́n èmi yìí ló ń lò èmi rẹ̀ mo fún lọ́pọlọ yóò ń lò. ó máa gọ o èmi ni pé bó bá fẹ́ lo ipò rẹ ó nìkan wá gbé mi wá fún ọ. n kò jẹ́ kó mu sórí kò bá mi jẹ́ kó yé Àmọ̀kẹ́ ibi bó bá lè fẹ́ èmi. bí ò bá ṣe pé ọlá kábíyèsí tí mo wò mọ́lá ǹbá ní kí náà mú ọ. jẹ́ sọ fún ọ ní ayé rẹ tó bá tún dá lọ́nà tó bá mi sọ̀rọ̀ òsì ọ̀rọ̀ máa ní kílẹ̀ kó lanu kó gbé omi. kó kò fẹ́ mi ayé ẹ̀ ti dà tọ́nu kò sọ pé ó ti gbọ́. nǹkan rẹ máa ń wò lẹ́tẹ̀ẹ́ náà. bóore ọ̀rẹ́ mi wọ́n pẹran tó níwò ìgbésẹ̀ náà máa ń yọjú. bó bá yá yín ẹ wá bá mi. sáàkì o. Àyìnkẹ́. sáàkì o ẹ jẹ́ àbákan. àbórí àbùrù irú ọ̀rọ̀ òfò ló ń bá mi sọ akànbọ̀ ẹja ni. sáàkì o ẹ dúró. ìjọba sọ tí dùn ẹ̀ kàkà kọ́gbọ́n téèyàn bá sọ wọ́n máa fi yàn dágun lá. Adéwálé. ìyá mi. ṣé torí wọn tí nàìjíríà ń sọ mí yẹ̀wù ó ṣe bínú bọ́tà ló jẹun tí mo gbé fún ọ. olórí tí ẹ bá ṣe pé ẹ má fojú ọmọ eke wò mí ṣé irú mi ló yẹ kí n ṣe nǹkan láàrin ìlú kí n náwó sí nǹkan kó wọ̀ mí mọ́tò. Adéwálé mo máa ń sọ fún un pé ní gbogbo ipò rẹ láàrin ìlú kò ṣì wò ló náwó sí nǹkan tọ́wọ́ rẹ ò ní tó àwọn tí máa ń fọyọ̀ fún gbogbo nǹkan tó bá ń ṣe. ìyá mi Àṣàkẹ́ láti yí ọdún yìí tí n ti ń bá sọ̀rọ̀ ọ̀fẹ́
sọ wá yẹ kó má jẹ mi ní o. sọ̀rọ̀ àṣàkẹ́ ló yẹ kó mọ̀ sunkún báyìí. àṣàkẹ́ tó lọ ṣe ń sunkún ló ṣe lè jẹun nù lé ó dáná tó bá yẹ pé lórí ọ̀rọ̀ àṣàkẹ́ nì ìbá kábíyèsí sọ láàárọ̀ ọ̀la ó kúkú mọ̀ pé kò sí nǹkan tí kábíyèsí náwó sí táwọn ò ní tó ó mọ̀ pé táwa nínú ìlú yìí wọ́n pe mọ̀lẹ́bí rẹ̀ á sì pàṣẹ fún un. ìyá rẹ̀ sọ wá yẹ kó jẹ́ Àyìnlá rándanrandan ni ọmọ bá ń dúró bí láàrin ìlú bàbá mi. sọmọ tí ń sọ fún ọsìn jó dàárọ̀ ọ̀la ń pe kábíyèsí ó yànjú gbogbo rẹ̀ fọkàn rẹ̀ balẹ̀ ó yá ṣòkó wà lọ jẹun kọ mi ọmọ ọlá ó yá wà lọ jẹun. ẹ ṣe lè rí gbogbo rẹ̀ ó nojú tù ú ìsonúlé. pé kábíyèsí ó dá sí i. lọ́ọ̀rẹ́ jẹun kábíyèsí ó dá sí i. ẹ̀yin lẹ sọ bẹ́ẹ̀ o. ń jẹ́ ó yá ìsonúlé ọkọ mi ọmọ ọlá ó yá tó lọ́rọ̀ obìnrin lásán lásán tó fi wá ní ìjẹun. ẹ ní ṣòro kankan ìlú mi mo bá yín sọ ẹ lè ní ṣòro ẹ sọ wọn ní balẹ̀. sáàkì o yọ̀dà fún yín ẹ káre. sẹ́ẹ̀rí èmi ìyá ọmọ balẹ̀ ti dé báyìí á dẹ̀ gbọ́dọ̀ tún sọ̀rọ̀ tó pọ̀ jù mọ́ ibi á tẹ̀ fọ̀rọ̀ sí òun rẹ̀ kẹ́jẹ́ kó wà bẹ́ẹ̀ ẹ fọkàn yín balẹ̀ o bó ṣe jẹ́ rèé yẹn. Adigun ìwọ wọgán lè rẹ ń bà mí. lọ́nà tọ̀rọ̀ wà. má jẹ́ kẹ́rù bá yín mọ́ wọ́n ti jó mi lẹ́nu kò dẹ̀ ń rojọ́ kiri mọ́ àbí ń gbọ́ n kò rojọ́ kiri mọ́ ẹ̀yẹ fọkàn yín balẹ̀ ṣé ẹ rí wọn ẹ̀mí fẹ́ rí kẹ́ṣá ti ṣe tẹ́ bá ti ṣe nǹkan tí ọmọ bá fẹ́ ẹ lè ní ṣòro ẹ̀yẹ ṣàwà ọgbọ́n gbogbo wèrè yẹ bá ní lórí ẹ lò ẹ ṣàtàn Àyìnlá bọ́tà látinú ilé bẹ́ẹ̀ bá ti ta Àyìnlá bọ́tà báwa ti rí mú pẹ̀kẹ̀ àmọ́ pàdé láàfin. kékeré rẹ k'Àyìnlá bọ́tà nù ilé àmọ́ ìyájọ wí ńkọ́. ìyẹn kó máa lè. ṣe ọ̀rọ̀ lórí owó olóòtú wa owó ni kékeré jù nínú ìrìn àjò Adéwálé. sáàkì o bá a ti ń lọ owó lẹ fẹ́ lọ gbà. mo náà lè ní ṣòro. owó lẹ fẹ́ lọ gbà. sáàkì o mo sọ fún yín ẹ lè ní ṣòro. ẹ lè ní ṣòro. níyẹn tí mo rẹ kí n tún kọjá. ẹrù rẹ ń bà mí. ngù lè ṣe ìdá fún yín ibi yìí kò ní láì. jagbajagba ọ̀rẹ́ o ọkọ ní òjò àlè ní òjò ó ń rúbọ kànga báyìí ebi ti fẹ́ rún pamọ́ bí. ṣé ẹ wá rójú ayé àfẹ́ rójú ayé ṣé ẹ wá rí i pé ẹni agbójú okùn lé òjẹ́ ni agbá bó bá jẹ́ wípé kì í ṣe pé àbí àwọn tó lu mọ̀nà àbí wọ́n lè rí ọ̀rọ̀ àbá mẹ́jọ aláìṣe àbálọ̀ rí tásògùn yéèsì ǹjẹ́ ẹ ti rí ìjọ ọ̀rọ̀ báyìí. Déwálé àmọ́ ju gbogbo ẹ̀ lọ o kábíyèsí ọmọ ọba ni ipa tá a bá pawó a gbọ́dọ̀ pọ̀ gbẹ̀rì bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni ó fọlájìyàn ni ọlọ́jìyàn ẹ̀wù ọ̀rọ̀ ẹ̀ tí ò ní lákàyè ló sọ bẹ́ẹ̀ ni. Àyìnlá orúkọ ẹyọ ọmọ dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá àwọn ìyá ẹ̀. Ifá kí lọ́nà àbáyọ báyìí torí pé ẹnu wo láàfin sọ fún gbogbo aráàlú pé Àyìnlá ò mọ nǹkan kan pàdé ìṣẹ̀lẹ̀ gbogbo wa la sì mọ orú òfin tó wà pé ń bá jalè. kábíyèsí aláṣẹ kejì òrìṣà kádé ó pẹ́ lórí kí bàtà ó pẹ́ lẹ́sẹ̀ o ẹ̀sìn ọba kúkú jẹ kó pẹ́. àṣẹ o. ẹ wo kábíyèsí ìbí òkúkú jù bí bá a ti bẹ́rù la gbọ́mọ. bẹ́ẹ̀ni ọlọ́run sọ orí fún. ẹ wo kábíyèsí bíbí ìbájà tó bá wọnú ìlú tó bá gbọ́mọ mẹ̀kúnnù lọ wọn á ní ó kárùn ó kó gbogbo láṣẹ ibi ìkìlọ̀ àmọ́ tó bá wọnú ìlú tó bá gbọ́mọ ọba wọn ò sọ pé gúndé kábíyèsí o bá a bá fẹ́ kó ń burúkú ó mọ̀ ṣubú ló ń burúkú kó ń burúkú ó mọ̀ ṣubú ló ń burúkú àfi kádéwálé ọmọ ọba wá gbọ́ gbàgede káláàgbó lu gbogbo agbó kárí gbogbo ìlú kí gbogbo ìlú ó pé bí bàṣáàfin
kádéwálé ó sì wá fẹnu ara rẹ̀ sọ̀rọ̀ tó pa máìlá tí gbogbo ìlú ó fi mọ̀ wípé abẹ́ aṣọ kábíyèsí ni nǹkan ti ń ṣẹlẹ̀ torí wípé bẹ́ẹ̀ bá kọ̀ bẹ́ẹ̀ bá tẹ̀lé ohun táwọn ò ní lórí kábíyèsí o eku ò ní ké bí eku mọ́ ẹyẹ ò ní ké bí ẹyẹ mọ́ àfàìmọ̀ ké lọ́ọ̀ rẹ̀ máa forí àpèrè pìtọ́ Adéwálé ó tó jáde lóṣù àgbà tó bójú mi jẹ́ ọmọ burúkú yìí tí mo sì máa ń bọ̀ sọ̀rọ̀ níyẹ̀wò gbogbo ọgbà. ojú ọba jẹ́ ó ṣe ifá ẹ ṣe bàbá Àyìnlá wo Búndùkì kábíyèsí o ẹ mú Àyìnlá kẹ ẹ jẹ́ owó ẹ gbọ́ gbogbo tẹ́ ẹ bá gbà lọ́wọ́ rẹ̀ dá padà fún kẹ ẹ wá má jẹ́ ọtí lọ kó padà wá rí mi láàfin ó lẹ́bùn pàtàkì tí wọ́n ìta lọ rẹ̀. kábíyèsí Búndùkì kábíyèsí ẹ wá mú Adéwálé ẹ mú lọ sí olùkọ́ ẹ tì mọ́lé. kábíyèsí kí ló wà lẹ́nu. kábíyèsí ẹ mú kábíyèsí. olórí ẹjọ́ mo lálẹ́. wo àbí wá tẹ̀lé bẹ́ẹ̀ni ọ̀tún kí olórí ọ̀tẹ̀ lọ́mọ ẹ̀ lọ́nu túbọ̀ ẹ̀ ṣe máa ṣe làákà ìbáyìí ọpọlọ òsì nínú ọ̀rọ̀ ẹ̀. ẹ ní sùúrù fúnra yín. ọpọlọ ẹ dàbí ọpọlọ ayé náà ni. èmi bẹ́ẹ̀ ni mo sọ. ọgán ronú bí ẹ̀fọn.